Hooray! The Yoruba are changing their mindset. We are for mindset change. We want to cheer ourselves and our target people of the world that Yoruba mindset is finally changing for the better. From downward thinking to upward thinking, from poor to good, from bondage and oppression to freedom, from backwardness to forward progression, from ignorance to knowledge, from primitivity to modernization, from darkness to shining light, from poverty to wealth, and from dying to living. They have had enough. The people are the Yoruba, forced to live in a country since 1914 with other tribes of far different cultures, history, and future, but have now realized and known better that to continue to live in that same country with some of these other tribes is no good for them at all, and not good for their generations to come. They have found wisdom. They are changing their mindset and are getting out of their entrapment in that geographical expression that they have been in to form and freely run their own country, their own heritage, their own land. They are breaking out from under the slabs to growing and being seen by the whole world. Hooray! That is the message, and see, all Yoruba are now beginning to sing the same song. There's much work to be done on the land of our birth, exalted, exalted, for the whole world to see. Blood, truly, they say, is thicker than water. Hi, I trust that you too can make something, anything, that is both expressive and impressive at the same time, such that if anyone sees or hears it, they will run with it, shout it out loud to the whole world and clap for the Yoruba people on this great achievement of the changing of their minds about finally leaving the failed country. Well done, all you blessed Yoruba. All change, please, all change. Hello, dear Yoruba descendants. We know these are trying times. Please keep your heads up while we work towards a better nation. The central account is here, and here's the information you need to contribute to the Yoruba Nation. For PayPal or Zelle, www.paypal.com. Please use finance@ysdf.ca. For World Remit, Yoruba Self-Determination Foundation USA, 25 Peel Central Drive, number 203D, Brampton, Ontario, L60 3R5, Bank of America, account number 313100005614, routing 02-600 9593. Thank you. Oh, hello. A kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ ti darapọ̀ mọ́ mi. A kú kó lè dáa, á dáa fún wa, èyí tó ti dáa ò ní bàjẹ́. Ẹ má bínú o, ẹ jẹ́ ká máa share ètò ká lè pe àwọn tó kù wá wọlé o. Now,
Àlàáfíà Ọlọ́run ọba kó máa bá gbogbo wa gbé níbikíbi tí ẹ ti darapọ̀ mọ́ mi, níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ̀yin tẹ́ máa wà pẹ̀lú wa ń sìn àtẹ̀yin tẹ́ tún máa darapọ̀ mọ́ wa later. A kú bójú ọjọ́ ṣe rí. Àdúrà wa gba ojú òní tì wá. Adẹ̀kú kó lè dá náà. Ìgbà tó bá máa gbé fúláàgì náà sókè kò ní ṣe ẹ̀yin èmi àti yín. A bẹ̀ Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ kó fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Àlàáfíà tó péye. A bẹ̀ Ọlọ́run kó jẹ́ ká ṣèyá àwọn ọmọ wa kalẹ̀. Gbogbo ìdáwọ́lé wa kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó yọrí sí ti dáadáa. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò. Mo dẹ̀ kí àwọn bàbá wa náà. Mo kí àwọn màmá wa. Professor Banji, mo kí wọn. Mo kí Chief Sunday Igboho, mo kí ìyá wa Opo Abiola Onítìrí. Bẹ́ẹ̀ náà ni mo kí sísítà mi náà Lady K àti gbogbo àwọn tó kù tá a lè dárúkọ. A gba gbogbo ara àwọn tí a dárúkọ ẹ̀, a fi kí gbogbo àwọn tó kù. Èmi náà tó wá kí ara tèmi náà. Mo wá fi gbogbo ẹ̀ náà, mo wá kí gbogbo ẹ̀yin tí ẹ máa darapọ̀ mọ́ wa tí a máa jọ ṣe ètò yìí. Ẹ̀yin tájọ máa ń ṣe tẹ́lẹ̀ náà àti ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ máa join ni wa tó jẹ́ first timer. Mo kí wa wípé ẹ ṣé gan ni. Ṣé mọ̀ pé Facebook wa ìdí next month kó tó bẹ̀rẹ̀ sí ní tán bá jẹ́ kó ṣiṣẹ́. Fún ìdí eléyìí, ẹ jẹ́ ká share ètò yìí. Mo rò pé bóyá tẹ́ bá tẹ share button, ó máa gbé yín lọ sí option. Ẹ lè lọ share sórí WhatsApp, orí group yín, orí Facebook yín. Ẹ jẹ́ ká túbọ̀ pọ̀ díẹ̀ sí i. Ṣé mọ̀ wípé tí a bá ti rí èèyàn tó pọ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ lè má ti jáde bẹ́ẹ̀ yẹn náà tó gẹ́. But tá bá ti wá ń pọ̀ sí i, ọ̀rọ̀ yẹn á máa flow láti máa jáde ni. Ẹ má jẹ́ ká gbára wa lákòókò torí wípé ọjọ́ ò ṣe é mú so lókun. Ṣé mo gbà? Ọjọ́ ò ṣe é mú so. Ẹ jẹ́ kí n rí comment. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ jẹ́ kí n rí comment. Ṣé mo gba Yorùbá yẹn? Ọjọ́ ò ṣe é mú so lókun. Ṣé mo gba Yorùbá yẹn? Ẹ jẹ́ kí n rí comment. Yes or no? Torí àwa tá fẹ́ lọ sí ilé-ìwé ẹ̀kọ́ àgbà Yorùbá àpọ̀ gan ni. Mi ò tí ì rí comment, but a ti ń pọ̀ sí dàbí pé a ti wọ bíi 20 báyìí nsìn. Tá bá ti ń pọ̀ sínú ẹ̀yin náà, ẹ jẹ́ ká jọ máa ṣiṣẹ́, ẹ jẹ́ ká máa type ẹ̀ síbẹ̀ yìí pé please share. Ẹ jẹ́ ká tẹ like, ẹ jẹ́ ká tẹ like, ẹ jẹ́ ká click like yẹn, ọ̀fẹ́ ni. Wọn ò tí bẹ̀rẹ̀ sí ní máa charge wa fún, ọ̀fẹ́ ló jẹ́. Ẹ̀yin tẹ́ bá ti bá wa share, ẹ jẹ́ kí n rí ọwọ́ yín lókè, ẹ jẹ́ kí n rí wípé ẹ ní yes or no, kí n lè mọ ẹ̀yin tí máa ju fine sí orí Facebook ẹ̀ tàbí orí social media fine máa kàn yín lára by one way or the other. Now, ẹ jẹ́ ká lọ sí iṣẹ́ ọjọ́ ò ṣe é mú so lókun. Gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run tó dá ayé tó ní ọ̀run tó gbélé wa lọ́wọ́ nípa ọ̀rọ̀ ìrìn àjò ọ̀rọ̀ ìlú wa yìí, báwo la fẹ́ gbòmìnira? Ọ̀nà bó la fẹ́ gbà, báwo la fẹ́ ṣe? Nǹkan tó bá máa da, ó ti di dandan kó jẹ́ wípé kò sí bí wọ́n ṣe lè kún ní ọ̀dà burú tó. Àwọn ayé sì máa rí wípé kíní yìí ó dẹ̀ da o. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ wa ṣe rí. Ọ̀rọ̀ àwa ọmọ aládé, ọ̀rọ̀ àwa Yorùbá, ọ̀rọ̀ àwa ọmọ Odùduwà, ọ̀rọ̀ wa ti di ayọ̀. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Yoruba Recognition òun la wà lọ́wọ́lọ́wọ́ yìí. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo wa pátápátá la máa gbé sí ayọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ má sọ fún Mr. Fatai, ẹ má jíṣẹ́ fún Mr. Fatai Ògúnríbidó. Wọ́n dẹ̀ lè máa wò wá later, wọ́n dẹ̀ ti lè join wa. Èmi ò sí lára àwọn tán ní. Mi ò sí lára àwọn tán sọ wípé kò sí ìbò, ọ̀ní dìbò.
ẹ má wọrí pé a dẹ̀ tún wá pásítọ̀, kí lorúkọ pásítọ̀ yẹn náà, pásítọ̀ tán sọ wípé kò ní síbò ní Ọ̀ṣun, pásítọ̀ Bákàrè, ìránṣẹ́ pásítọ̀, sorry o, pásítọ̀ Bákàrè kọ́ o, pásítọ̀ ẹ jọ̀ọ́ ẹ bá mi comment, pásítọ̀ kí lorúkọ pásítọ̀ tán wà nínú Yorùbá Nation tán ní kò ní síbò, ẹ help me out, pásítọ̀ Bánkọ́lé, ṣé mo gbà á? Yes, pásítọ̀ Bánkọ́lé tán ní kò ní sí ìbò, à ń wá pásítọ̀ Bánkọ́lé báyìí, torí wọ́n ti dìbò ní Ọ̀ṣun, pásítọ̀ Bánkọ́lé wọ́n dẹ̀ lérí, wọ́n léka fún wa wípé kò ní sí ìbò, wípé kó nílé kó sọ fún ará oko, kára oko kó sọ fárá ilé, kíyàwó kó pe ọkọ ẹ̀ sẹ́yìn, kí ọkọ kó sọ fún ìyàwó ẹ̀ wípé ẹ ṣọ́ra yín o, ní Ọ̀ṣun state o kò ní sí ìbò, àfi bó ṣe jẹ́ wípé wọ́n ti fẹ́ẹ̀ dìbò Ọ̀ṣun tán. Ju gbogbo ẹ̀ lọ, èmi ò sí lára ẹni tó sọ pé kò ní síbò ní Ọ̀ṣun o àti ní Nàìjíríà o. Nǹkan tí mò ń tẹnu mọ́, ẹ̀yin tí a jọ máa ń ṣe program, ṣe lè sọ, nǹkan tí máa ń tẹnu mọ́, ẹ̀yin tájọ máa ń ṣe program, ṣé ẹ lè sọ, èmi sọ wípé yálà ìbò wà, yálà ìbò ò sí, èmi mọ̀ wípé Yorùbá Nation máa dúró. Ọjọ́ wo ló wá jẹ́? Èmi dúró pẹ̀lú pásítọ̀ Adébóyè. Ẹ tiẹ̀ jẹ́ ká sáré wo fídíò Dr. Adébóyè yẹn. Ibi tí Dr. Adébóyè dúró sí, ibẹ̀ lèmi náà dúró sí. Ẹ jẹ́ ká sáré wo fídíò pásítọ̀ Adébóyè. Kẹ́ lè mọ̀ wípé ibi tẹ́mi dúró sí ọ̀tọ̀ ni. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn kan tán bá sọ wípé kò ní síbò, mo máa ń challenge Mr. Fatai Ogunribido. Màá ní ẹ̀yin lẹ ní kò síbò o, èmi ò ní kò síbò, mi ò ní bò máa wà. Ẹ má wọrí, a máa tó gbé fídíò yẹn sínsìn. Mi ò ní bò máa wà, mi ò dẹ̀ sẹ́rù kò ní síbò, bọ̀ nǹkan kan ṣó tẹ́mi gbọ́, èmi ti gbọ́, mo ti lálàá ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa náà bá ti ṣe gbọ́, tá ti ṣe lálàá ẹ̀ wípé Yorùbá Nation, Oòduà Nation, àwọn ọmọ aládé a ti gba ìtúsílẹ̀ nínú oko ẹrú, wípé ó ti di dandan flag yẹn a máa nà sókè, bọ̀ ìgbà tó máa jẹ́ òun ni mi ò tí ì mọ̀, wọn ò tí ì gbé wá. Àwọn màláìkà tèmi àti wọn jọ ń ṣiṣẹ́, nǹkan tán ìgbé wá fèmi nìyẹn, bọ̀ mi ò tí ì gbọ́, mi ò tí ì rí gbọ́ wípé ìgbà ọjọ́ báyìí ló máa jẹ́ o. Èmi ò wá rí gbọ́ wípé bóyá wọ́n ní ìbò máa wà o tàbí kò ní síbò, ìyẹn lèmi ò mọ̀. Náà ẹ jẹ́ ká sáré wo fídíò yẹn báyìí. Ibi tá à ń lọ lé ní pọ̀ gan ni o, tó dẹ̀ make sense bàjẹ́bàjẹ́. Please brother mi àti sister mi, gbogbo eléyìí a fi ń ṣe rehearsal là ń ṣe lọ́wọ́, rehearsal la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ láti fi máa ṣe. Ẹ bá mi máa share, ẹ bá mi share, ẹ bá mi pe àwọn ọ̀rẹ́ yín, ẹ bá mi tag àwọn ọ̀rẹ́ yín. Ibi tá à ń lọ lé ní ó pọ̀ gan ni, lórí wípé kí ni àwọn tán láwọn wà ní wọn Nàìjíríà. A ní káwọn tiẹ̀ mú nǹkan kan fi wá kì wá láyà wípé ẹ gbà, ẹ panu yín mọ́, àwa la wà lójú ọ̀nà, tàbẹ́gbọ́, àwa la wà lójú ọ̀nà, ẹ panu yín mọ́, ẹ wọlé, kẹ wá wo àwọn nǹkan tí a máa jọ gbò ní ọjọ́ títí òní. Àwọn tó sọ wípé àwọn wà ní wọn Nàìjíríà, ó yẹ kí wọ́n máa wa omi lójú, kómi máa dà lójú wọn, kán fi máa mu gàrí ni. Ó yẹ kómi máa dà lójú wọn, kán fi omi yẹn kán fi máa mu gàrí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ first timer tó jẹ́ pé ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, lórí ètò yìí, ẹ bá wa subscribe sórí YouTube channel wa. A wà lórí Facebook náà, Dr. Zabby Talk Show lórí Facebook. Ẹ bá wa share. Mo ń try láti gbé fídíò
Pastor Adébóyè yẹn mo ń try láti gbé wọlé ni o. Ibi tí mo fẹ́ ká gbà wọlé nìyẹn o. Wẹ́ ẹ má bínú o, ẹ má bínú o. Okay, tó bá jẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn ẹ jẹ́ ká máa move on, ẹ jẹ́ ká máa lọ. Lọ́rọ̀ kan, ibi tẹ́mi dúró sí nìyẹn wípé pásítọ̀ wa tán sọ wípé káwọn èèyàn má jáde lọ́jọ́ ìdìbò, ẹ bá wa wá wọn bá sọ Bánkọ́lé wípé wọ́n ti dìbò tán o, báwo ni ká ṣe, kí ni next step tá a fẹ́ gbé báyìí. Now ẹ jẹ́ ká lọ sí èyí tó wà lójú ọpọ́n, a kàn fi yẹn gba ibẹ̀ yẹn wọlé ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn One Nigeria, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ́run dẹ̀ ti ṣe dá àwa sílẹ̀ lórí ọ̀rọ̀ àwọn One Nigeria, ṣẹ́rí ibi tán bá lé ayé dé, ṣẹ́rí ibi tán bá ilé ayé àwa gangan fúnra wa, ṣẹ́rí ibi tán bá lé ayé wa dé, ṣẹ́rí nǹkan tó ń sọ àwọn ìyá, mo sọ eléyìí ò ti bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀, mo ti ń sọ láti bóyá bíi last year ni. Àwọn Fúlàní yìí àti àwọn olórí wa nílẹ̀ Yorùbá including ọba àti ìjòyè, wọ́n fẹ́ sọ gbogbo wa di ẹrú, wọ́n fẹ́ sọ àwọn èèyàn di atọrọjẹ, wọ́n fẹ́ sọ àwọn èèyàn di oníbàárà. Ó ti wá dé ojú ẹ̀ báyìí, ó ti dé ojú ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká wo fídíò àwọn tó ń tọrọ bárà yẹn, ẹ wá wo báwọn oníbàárà bọ́n ṣe kún orílẹ̀ ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ Yorùbá. Ẹ wo bí àwọn arúgbó tó yẹ kó jẹ́ pé ó yẹ kán ní benefit, each person ló yẹ kó ní benefit. Ìwọ nílùú òyìnbó yìí, òṣìṣẹ́ tó fẹ́ fi gba pension ó máa ní benefit, òṣìṣẹ́ tó máa fi gba pension ó máa ní benefit. Iṣẹ́ tó bá ṣe òun ló máa depend lórí nǹkan tó máa gbà tó bá ti wà nípò tó fẹ́ fi lọ sí pension. Ẹlòmíì gan lówó débi wípé kò dúró di bóyá 60 something ló fẹ́ gba pension, ó lè sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ pension tòun láti 55. Kò sí kankan tó ní ìyọrísí dáadáa nínú nǹkan yìí ní orílẹ̀-èdè tó ń pè lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn èèyàn kan dẹ̀ wà tán yìí ń jẹ́ wọ́n Nàìjíríà, wọ́n tún ń ṣẹ́ èpè fún àwa tá à ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún Yorùbá Nation yìí ni, torí nǹkan tán fẹ́ jẹ. Wọ́n ní kẹ́ jẹ́ kí bàbá àwọn ṣe ná, wípé Yorùbá ló kàn. Tí bàbá àwọn bá ṣe tán yẹn, àwọn náà ní interest sí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó dùn mọ́ àwọn ní lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bọ̀ ẹ jẹ́ kí bàbá àwọn kọ́kọ́ ṣe ná. Bọ̀ kí ló fún yín láìdíà wípé bàbá yín gan fẹ́ débẹ̀? Kí ló fún yín láìdíà wípé tán bá dúró de ti bàbá yín nǹkan lè yọjú sí dáadáa tí bá ṣe ń fẹ́? Ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ kàn. Ẹ̀yin màmá, àlàáfíà fún yín. Àmín. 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 Màmá, ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́ bó ni? Bẹ́ẹ̀ ni jàbàjẹ́. Mọ̀mọ́ ẹ bá ń sọ́sẹ̀, mo fẹ́ mọ tó ṣe yín. Kí ló ṣe yín èyí? Kí ló dé? Kí ló dé bẹ́ẹ̀? Kí ló bá ń súnmọ́ bí? Kí ló tẹ̀sí ń tọrọ owó ń bì? Kí ló dé? Mọ̀mọ́ kí ló dé? Ìṣòro mo ń bọ̀ mọ̀mọ́, kí lórúkọ ti yín? Mo ń bọ̀, viewers all over the world, we are here in ọ̀rẹ́ méjì live. Ọ̀rẹ́ méjì Agbúgbú Ìbàdàn láwà, Ìbàdàn ọ̀rẹ́ méjì Agbúgbú. Mo bá àwọn mọ̀mọ́ yìí níbi tó ti jókòó. Bí mo ṣe ń kọjá lánàá mo bá wọn. Lónìí mo nílò kí n débí kí n mọ tó ṣẹlẹ̀ wá ìtọ́ fi ń tọrọ owó. Àwọn mọ̀mọ́ yìí wọ́n dẹ̀ wà ní mọ̀mọ́, kí lórúkọ yín mà?
Okay, Maria Bọ́lájí, mama ẹ tọ́mọ ọdún mélòó? Ọmọ àádọ́rin ọdún. Mama kí ló tẹ́ jókòó yìí? Mama ẹ wo bí inú gọ́tà lélẹ̀ yìí. Inú gọ́tà rẹ̀ kí ló dé tẹ̀ ń tọrọ owó kí ló dé? Kí wá ló dé tẹ̀ ń tọrọ owó kí ló dé? Mi gbọ́ ọmọ yín tẹ́ bí ó kú sójú ogun. Mama ọmọ mélòó lẹ bí? Yay! Mo ń bọ̀ mama. Ọmọ méje lẹ bí. Mama has 7 children. 7 children. Ẹyọ kan tó wá kù, the only one remain. Kí lẹ ló ṣe? Ó kú sójú ogun. Ẹni sùúrù. You have 7 children. Ọmọ méje lẹ ní. Ọmọ méje lẹ ní. Nínú ọmọ méje yín, ẹyọ kan tó tún wá kù, ó tún wá kú sójú ogun. Listen to this mama story. Mama 1971 lọmọ yẹn kú sójú ogun. Ọmọ tó tún fi sílẹ̀, ẹni sùúrù, ọmọ tí ọmọ tó kù yẹn fi sílẹ̀ again. Wọ́n tún pa. Ta ló pa ọmọ yẹn? Mama ìbímọ méje. This mama has 7 children. Méje, she has 7 children. Àwọn méje dẹ̀ kú, wọ́n dẹ̀ kú pé ẹyọ kan. The 7 children died till it remains one. Ẹyọ kan tó tún wá kù, wọ́n ní wọ́n tún pa sójú ogun. Ọmọ kan tí yẹn tún wá bí, wọ́n ní wọ́n tún pa dànù. Aláfárùn gbà náà ti pa. Kí ló dé lọ́dẹ pa? Kí ló dé? Mi ń gbọ́. Àwọn tán máa ń ṣọ́dẹ náà pa. Ẹ̀pẹ̀lẹ́ wọ́n bá pa. Ẹ̀pẹ̀lẹ́ màmá ṣé kò wá sẹ́bí ṣé kò sára ni? Kò sẹ́nibọ̀dì. Màmá bò lẹ́sẹ̀ ń jẹ́ ẹ má sunkún ẹ̀pẹ̀lẹ́ ṣe gbọ́ ẹ̀pẹ̀lẹ́. So ẹ̀yin nìkan lẹ ń gbénu lé báyìí. Ilé àwòrán níbo nílé ń wà? Ó mẹ́ládé ọgbà. Máa débẹ̀, máa délé yín òun lẹ́kì. Náà kí la fẹ́ fàyọ lórí gbogbo eléyìí? Ẹ wo nǹkan tó ń sọ àwọn ìyá. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin náà ẹ máa gùn lẹ́mìí, ẹ wá ní gùn lẹ́mìí òṣì. Ní fi ẹgba fún wa lóúnjẹ jẹ. Àrọ́mọdọ́mọ èmi àti yín kò ní gbégbá bára. Àpadà sí aburú, àpadà sí ìgbà ó kéré ó tóbi, àní ṣe kò ń gẹ̀ tọmọtọmọ. Àwọn ìyá yìí tá bá lọ wò wọ́n wéyá bíi 30 years ago, 40 years ago. Mọ̀ pé bọ́jọ́ alẹ́ àwọn máa ṣe rí leléyìí. Kò sí àǹfààní kankan tán rí ní ara orílẹ̀-èdè tí Ọlọ́run dá wọn sí. Kò dẹ̀ ń ṣe wípé kí ni, kò ń ṣe pé Ọlọ́run kò mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run dá wa sílẹ̀ tó lọ́ra, àbọ̀ wá kù sí ọwọ́ èmi àti yín. Nínú gbogbo wa ṣe ń lọ́dún yìí náà, a sì rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lọ ń gbowó tán sọ pé àwọn ti lọ. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn fúnra wọn náà. Bá a ṣe ń pariwo yìí, ṣá tún fẹ́ dá wọn lẹ́bi ni. Lára àwọn ìyá tó wà níbí báyìí tó ń ṣe interview fún wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Ìkan wà nínú wọn tó jẹ́ pé ọmọ tiẹ̀ gan, òun gan ò tiẹ̀ lè bọ́ ara ẹ̀. Tí àwọn ìyá yìí tán bá tún lọ tọrọ owó, àwọn máa tún mú nínú ẹ̀ lọ fún àwọn ọmọ tán bí. Mo rí fídíò kan níbí báyìí, mò ń sun ẹkún ni. Tẹ bá rí ibi tí ìyá yìí ń gbé, tẹ bá rí èékánná tó wà ní ẹsẹ̀ ìyá yìí, ìyá yìí ò dẹ̀ ṣe pé bóyá ó ti ya wèrè, kò ń ṣe pé bóyá ó ti bọ̀, kò sí nǹkan kan, kò sáwọn tó máa take care. Gbogbo àwọn ọmọ gan ti sick, wọ́n ti kú. Àwọn neighbor gan, tẹ bá rí gbogbo environment gbogbo ilé yẹn, àwọn tó wà tó jẹ́ neighbor gan, àwọn gan ò tí ì jẹun yó gan débi pé wọ́n fẹ́ tọ́jú ìyá. Ẹ wo ibi tí ọ̀rọ̀ ilé ayé yìí, ẹ wo ibi tí ọ̀rọ̀ ilé ayé Nàìjíríà, ẹ wo ibi tó ń lọ, tí àwọn kan tán dẹ̀ ní owó yìí, tó ní owó yìí bí omi òkun,
tó ní owó yìí bí iyanrìn tó jẹ́ pé àbùbù tán ni. Bóyá ìmáṣe bóyá lóun ò tí ì gbà foríjì wa dáadáa ni o ló fi jẹ́ wípé because eléyìí a máa sọ pé àṣìyàn ni àṣìyàn. Òun ni ọ̀rọ̀ ìgbà tí Buhari tó fi dé tó fi sọ pé òun tú àṣírí tó fi sọ pé òun operation ṣẹ̀kẹ̀ káàkiri ẹ̀ tó fi ní gbogbo owó tó ń bẹ̀rì tó ń rí owó nínú sọ́kàwé tó ń rí owó níbí tó ń rówó lọ́hùn-ún àṣóhun gan fúnra rẹ̀ gan nǹkan táwọn máa padà wá ṣe gan ó wọ́ọ̀sì ju àwọn yẹn gan lọ. Brọ́dà mi àti sísà mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kéèyàn kan wá dúró lórí wípé wọ́n Nàìjíríà kó tó wá máa gbé àwọn tó ń sọ wípé àní ó di dandan ká kúrò nínú oko ẹrú sẹ̀ kẹtù wá máa gbé àwọn yẹn ṣépè. Ẹni tó bá dérú òun lérú máa tọ̀. Ẹ jẹ́ ká wo fídíò àwọn tán láwọn ń ta vote wọn. Ibi tá à ń lọ́pọ̀ ọ̀bọ̀ máa mú ní kíákíá ni máa ṣe. Ẹ jẹ́ ká wo fídíò àwọn tán láwọn ti ta àwọn ti. Kò bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni. Táwọn boys yẹn dà ó dà pé táwọn boys yẹn ohun àwọn yẹn ṣe kínní. Àti débi tá à ń lọ o. Ṣé lè dá wọn lẹ́bi? Ṣé lè dá àwọn pípù yìí àwọn tó ń gba owó yìí ṣé lè dá wọn lẹ́bi? Ẹlòmíì wà nínú wọn ìyá ẹ̀ ń ṣolóṣó òun gan ń ṣolóṣó wọ́n jọ ń gbé kọ́sọ́mà fúnra wọn ni. Ẹ wo àwọn tó jẹ́ pé wọ́n wà nílé láti bí 6 months láwọn lecturer àwọn teachers tó ń sanwó tó ń gba nǹkan kan wọ́n ń ta pure water. Ọ̀nà ọ̀dà tí láńlọ́ọ̀dù gan ò ní bá ẹni ọmọ ẹ̀ láńlọ́ọ̀dù ò ní báyàwó tẹ́nàntì gan sùn. Ọ̀nà ọ̀dà tán ní gbọ́mọ ọba fọ́ṣun. Brọ́dà mi àti sísà mi, a kíra wa kú oríire wípé kí ni Ọlọ́run ló ṣí wa ní ojú inú ó ṣí wa lójú inú ó tún wá ṣí wa lójú ẹ̀mí. Àdúrà tó kù tá fẹ́ máa gbà ń sìn ní wípé pé kó má sú wa kó má rẹ̀ wá lórí ìrìn àjò wa yìí torí a ti mọ̀ wípé àwa ò ṣìnà àdẹ̀ doubt. Àwọn kan ló ṣì ń doubt ń sìn ṣọ́ máa wọlé ṣọ́ ní wọlé ta ló máa lọ bẹ̀ ta ló máa ṣe kinní kan ẹ má jẹ́ kí mi máa dárúkọ mi ò fẹ́ campaign fún èèyàn kankan campaign tán fowó rà tán sanwó fún no igi kan ló máa wọlé ìkan ni ò ní wọlé àwọn ló ń ṣe yẹn. Àwa wà lójú ọ̀nà àwa ti mẹni tó fẹ́ wọlé lọ́dọ̀ tiwa àwa ti mọ ibi tá à ń lọ gbogbo èyí tá à ń sọ yìí ká kan fi máa ṣí wa níyè ọ̀ ká fi máa la àwọn kan lójú wípé nǹkan tá irin tí a wá lélẹ̀ yìí wọ́n ní tí ò bá nídìí obìnrin ò kí ń jákú mọ́lú. Ṣé mo sọ dáadáa? Ṣé mo pa òwe yẹn dáadáa? Ẹ̀yin tí ẹ bá ti share ètò ìtẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ ẹ bá wa share ètò ẹ bá wa click share button please. Wọ́n ní tí ò bá nídìí obìnrin kì í jákú mọ́lú kì í já ẹ ṣáà ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Ìdí tí a wá gbogbo àwọn òdí táwa rí lélẹ̀ gbogbo àwọn nǹkan tá a rí lélẹ̀ tá à ń wò wípé ṣó yẹ kí ilé ayé kó máa rí báyìí. àti gbowó election àti gbowó election ká náwó location ló kú báyìí location àti gbowó election àti gbowó election mo hot I dey hot. Because àwọn ọmọ yẹn ò mọ nǹkan kan ọ̀rọ̀ àwọn eléyìí ń ṣe tán láwọn ti gbowó election ọ̀rọ̀ wọn dàbí pé kí lọmọdé mọ̀ ẹ lọ wo background wọn
ẹ lọ wọnú ilé tó ti jáde, ẹ lọ àwọn parent tó bí wọn, how old làwọn ọmọ yìí máa jẹ́, bóyá 21, 22, ìyá tó máa bí wọn bóyá bíi 40, bóyá bíi 50, ìgbà tán bí òun gan bóyá kò ju bíi 5 years tàbí 6 years tán bí ni ò rí ná mọ́, inú òkùnkùn náà bírú àwọn ọmọ yìí sí. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò nítumọ̀ lójú wọn. Agboolé ibi tó ń gbé, street ibi tó ń gbé, ibẹ̀ náà dàgbà sí, hàn kúrò lójú kan náà. Nǹkan tá à ń sọ yìí kò lè yé wọn, kò hàn lè understand. Tó bá gbogbo wọn máa wò wípé kí làwọn eléyìí ń sọ, ṣẹ́yìn lè fẹ́ fún wa lóúnjẹ ni. Ara nǹkan tó fà á nìyẹn tó fi dé ọ̀dọ̀ àwọn senator. Ẹ wo orí gbígbẹ, orí tútù, àwọn ọ̀yá tí mo kọ́kọ́ show fún yín lẹ́ẹ̀kan yẹn, irú àwọn ọmọ tó ń sọ wípé àwọn ti gbowó election yìí, kò yé yín sìn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orí wọn ni òun ló mú irú àwọn senator tó jẹ́ wípé Ọlọ́run pèsè ẹ̀wọ̀n sílẹ̀ fún ní ìlú òyìnbó yìí, nínú UK tá a wà yìí. Ó dẹ̀ ra tíkẹ̀tì òun àtìyàwó ẹ̀ tó jẹ́ pé wọ́n wá ṣe ẹ̀wọ̀n yẹn ni. But the problem is ni pé àwọn Nigerians, kò sí nǹkan kan bí a ṣe wà lénìí kó máa ta pure water ní 2,000 naira mi ò lè mi ní Nàìjíríà yìí. Kò sí condition tán gbé wọn sí ní Nàìjíríà tán adapt pẹ̀lú ẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣérọ́ ni mo pa. Bí ìgbà tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwa ló ń dùn jù ni, bí ìgbà tó jẹ́ pé àwa là ń sunkún ẹ̀ ni. Bá ṣe ní gàrí tiwọn, pure water tiwọn, igi tó fi ń dáná gan pípò tiwọn, oníkálukú mọ bó ṣe ń dọ́gbọ́n síra ẹ̀ mà ní. Àwọn ò máa ríro. Ìwọ tó bá wà nínú UK wàá rí pé bóyá láti bí last month ń sìn nǹkan wọn, kódà tó dé pé nǹkan bẹ̀rẹ̀ sí ní wọn, ìjọba gan ti ṣètò. Àwọn kan wà tó jẹ́ pé ìgbà tí ọ̀rọ̀ ogun Ukraine àti Russia tó fi ṣẹlẹ̀, kò ju after a month ẹ ló jáde nínú news. Ó lóye tíjọ because àwọn Russia ló ń fún wa ní gas nínú UK yìí. Àwọn tó ń ta gáàsì fún ọ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti mọ̀ wípé ó máa affect UK torí pé UK ń gbèjà Ukraine. Àwọn Russia àwọn sẹ́pà wọn ò ní ta gáàsì fún wọn mọ́. Ibi tí UK máa ti máa ra gáàsì ó máa wọ́n. Àwọn Russia àwọn ti lọ bá àwọn India láti lọ bá àwọn dòwò papọ̀ wípé àwọn máa tà fún wọn tó máa ship, tó jẹ́ wípé wọ́n máa yọ síra wọn. Kí ni ìjọba UK kí ló ṣe? Announce, wọ́n sọ nínú news, electric ó máa gbówó sórí o, iná máa gbówó sórí o, gáàsì gbogbo ẹ̀ ọ̀kà sílẹ̀ ó máa gbówó sórí torí nǹkan báyìí tó fà á ló máa ṣe gbówó sórí. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n ṣe ìpèsè fún àwọn tó qualify fún wípé kó support wọn. Tàbí ẹ gbọ́ mi dáadáa, wọ́n support ìdílé kọ̀ọ̀kan tán fún wọn ní owó wípé òkè o, owó yìí o a fún yín láti lè fi support yín wípé nǹkan ti gbówó lórí, nǹkan wọn. Ká mú yẹn kúrò nísìnyí, tó bá dé supermarket, àwọn tó wà nínú UK náà lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Bóyá tó bá dásìkò tá a bá ní kán pè wọlé. Àwọn nǹkan tí wọ́n nínú UK tá a wà yìí, bọ̀ kò wọ́n níwọ̀n wípé ìpalára tàbí èyí tó jẹ́ pé bóyá ó ti sọ. Bóyá nǹkan tẹ́ ẹ rà ní 199 wọ́n sọ di £2. Bóyá nǹkan tẹ́ ẹ rà ní £2.50 wọ́n fi kinní kan cent wọ́n fi kún. A ti mọ̀ wípé wọ́n lọ ṣe ojú mi tó fún nǹkan tí ò kàn wọ́n torí ọ̀rọ̀ ogun tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia òun làwa ń jẹ nínú ìyà ẹ̀. But for the meantime but in Nigeria tẹ wà, ìgbà wo ló bẹ̀rẹ̀, ìgbà wo ló máa parí? Láti
1960 ni ìyà ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà, kò tí ì parí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ọmọ tó bí ń gbà yẹn how old ni Sàmà? Kẹwàá wo orí sínétọ̀ yìí tó ní òun mú ọmọ wá láti Nàìjíríà torí pé ara ọmọ tiẹ̀ ò dá. Ó ti wà ńbẹ̀ láti 93 láti 90. Ẹ dẹ̀ sọ wípé àwọn kan ní future tomorrow. Ibo ni future tomorrow wà ní Nàìjíríà? Future tomorrow mélòó ni bàbá wa bàbá búbù ló jẹ president, ó padà wá. Èyí bàbá tó wá láti north ń sìn, mi ò campaign fún wọn o. Bàbá tó ló wá láti north tó kówó jẹ nígbà tí bàbá Ìyábọ̀, mélòó ló ti jẹ lòun náà ti wà lórí ipò tó ti bá bàbá Ìyábọ̀ tó tán ti jọ ṣèjọba. Ẹ̀dẹ̀ ni yúùtù, àwọn yúùtù kan ní tomorrow. Kò sí tomorrow kankan ní ọ̀rọ̀ Nàìjíríà yẹn. Bọ̀ orí onírú orí ọmọdé, orí àgbàlagbà tẹ̀yàn jẹ, òun ni wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bọ̀ nǹkan ńláńlá ṣẹlẹ̀ nílùú yẹn tó jẹ́ wípé èèyàn ń sọnù, ó ń pa èèyàn. Ẹ gbọ́ mi, bọ́dà mi àti sísà mi, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí kẹ́ lè mọ̀ wípé nǹkan tí máà yìí ṣe àbámọ̀ ló kẹ́yìn ọ̀rọ̀ ẹ̀, àti wípé alórí gbígbẹ orí tútù tó ń fìyà jẹ. Ibi tán ti sọ wípé èyí tẹ́ sọ pé a máa cover yẹn ni engineer, fídíò yẹn ni mo fẹ́ lò ń sìn. Fídíò tá máa cover ibi tán ti gbé kinní ọkùnrin síbẹ̀ yẹn, òun làwa máa cover. àní show kinní ọkùnrin tán gbé síbẹ̀. Kò yẹ yín sìn bọ́dà mi àti sísà mi. Orí onírú orí oníyọ̀, ẹ̀yin kó àwọn ọmọ yín wá sílùú òyìnbó. Ẹ jẹ́ kán máa ṣe, ẹ jẹ́ kán máa ẹralé fún wọn, each of them náà ní ilé. According to nǹkan tí news sọ, it's not wípé hospital gangan ló ti mú ọmọkùnrin tó mú wá yẹn. Ìgbà tán sọ wípé ẹ̀jẹ̀ ò bá ẹni tó mú wá kò bá papọ̀ lọ, number one. Number two, wọ́n sọ wípé òun ló ní underage lòun. Yàmọ̀ pé ó ti di méjì nsìn. Ọdún bọ́jú gbogbo ẹ̀ lọ, wọ́n ti fi ọmọ yìí sílẹ̀, ó ti padà lọ sílé. Bọ̀ torí wípé ẹ mọ bí ayé àwọn ọmọ tó jẹ́ wípé àwọn òṣìṣẹ́ owó, àwọn ń mí nínú owó ni, ó ń lo owó bó ṣe wù wọ́n ni. Ẹ wo bàbá tó ń bọ̀ tó kó $20,000 sanwó wá. Èló ló fẹ́ wà nínú àkáǹtì? Kí ló ṣẹlẹ̀? Ibo là ń lọ? Táwọn èyí tó dẹ̀ jẹ́ wípé hospital ò sí, ọ̀nà ò sí, nǹkan kan ò sí, adé lọ́gùn, àwọn èèyàn ń dààmú, on kidnap, gbogbo ẹ̀ ṣe. Ní responsibility kan tẹ́ fẹ́ gbọ́ wípé wà, àwa sọ wípé àló tó gẹ́, oníkálukú máa jórúkọ bàbá ẹ̀. Gbogbo wa kọ́ la máa sùn, la máa kọrí síbì kan náà. Gbogbo èyí tá à ń sọ yìí, campaign after election ni nǹkan táwa mọ̀ ni. Bọ̀ mo ti sọ fún yín wípé kò sí ni a lè máa wò, a máa dá sí náà ni. Bọ̀ dídá sí táwa fẹ́ dá sí, a kàn ń fi wọ́n pa ni, not wípé bóyá ó ní nǹkan kan ṣe pẹ̀lú ìrìn àjò wa. Bóyá ẹ gbọ́ nǹkan tí ẹ gbọ́ àlàyé mi yẹn ṣá. Not wípé a kàn bẹ́ẹ̀ mi àti yín bá ṣe jọ wà yìí, tán báyìí sọ wípé nǹkan kan lè ní ọmọ Nàìjíríà la ṣìjọ jẹ́, torí pé kí ni àti gba passport Oòduà Nation. Mo ṣì lọ sí Nigeria Embassy 2 weeks ago. Mo ní gbogbo fídíò yẹn lọ́wọ́, bọ̀ èní kọ́ lọ́jọ́ ọ̀rọ̀. Kò síbi kankan táwọn pípọ̀ yẹn tán ti ní àṣeyọrí. Wọn ò ní àṣeyọrí kankan. Torí pé a sì jẹ́ part nínú ọmọ Nàìjíríà, òun la ṣe ní ẹ̀tọ́ láti dá sí eléyìí. Èyí tá à ń sọ, èyí tá à ń kákan lè mọ bó ṣe ń lọ sí. Bọ̀ kò kàn wá, ó dẹ̀ tún kàn wá. Torí pé kí ni àwọn èèyàn wa náà lọ ṣì wà ń bẹ̀. Kódà gan pàápàá kán bẹ̀rẹ̀ sí ní máa ṣe ọ̀nà lénìí, kán sáré pé àwọn fẹ́ ṣe iná. A mọ̀ wípé wọ́n kàn fẹ́ fi fa ojú wa mọ́ra, tó dẹ̀ jẹ́ pé kò lè possible. Kò lè possible. Now, engineer ẹ jẹ́ bá wa gbé fídíò yẹn sí. Kẹ́ lè mọ̀ wípé
investigate the illicit trade in human organs. Engineer, the House knows that about 2 weeks ago, acting on information provided by an anonymous source, Chinese authorities seized a ship that sailed from Nigeria with 7,200 refrigerated penises, which were found in 36 boxes labeled. Ẹ má bínú, ẹ jẹ́ kí n apologize ká tó máa continue. Bá ṣe rí fídíò yẹn, bí bọ́n ṣe send fídíò yẹn sí mi, òun nìyẹn, bọ̀ àwa la wá dọ́gbọ́n sí báyìí wípé ká cover nǹkan ọmọkùnrin tán gbé síbẹ̀ yẹn, ká cover ẹ̀ jáde. Bọ̀ ìgbà tá a kọ́kọ́ gbé sí yẹn, òun ló fà á. Àwa la ẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ ọpọlọ sí báyìí tá fi cover kinní yẹn, torí pé nǹkan tán sọ ńbẹ̀ yẹn ó really make sense. Nínú ilé ìgbìmọ̀ aṣòfin wọn náà dẹ̀nà tí ń sọ gbogbo eléyìí. Tìtorí ẹ ṣe àforíjì fún wa fún èyí tó kọ́kọ́ jáde ní ẹ̀kan yẹn. Báwọn ṣe gbé káàkiri lórí Facebook nìyẹn, bọ̀ àwa la dọ́gbọ́n sí wípé kò make sense bẹ́yẹn. Ẹ bá wa gbé sẹ́yìn padà díẹ̀, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. The House knows that about 2 weeks ago, acting on information provided by an anonymous source, Chinese authorities seized a ship that sailed from Nigeria with 7,200 refrigerated penises, which were found in 36 boxes labeled as plantain on a ship that harbored at the Shanghai port. The House also notes that the Chinese General Administration of Customs had alerted that an increasingly large number of armed groups in Africa use human organs which are harvested in unsanitary conditions to finance their nefarious activities. The House recalls that the media was awash a few years ago with horrifying stories of the harvest of organs of Nigerians and other Africans stranded in Libya for sale in Europe, the Middle East, America, and China. The House are aware that the increasing cases of missing persons, ritual killings, and trafficking of persons out of the country may be linked to the red market, which can be attributed to the trafficking of young men and women who end up being victims of human organ harvesting. Aware also that the increased banditry, kidnappings, and spiraling violence in several parts of the country today make those parts of the country vulnerable and provide safe havens and ready supply channels for these illicit activities. Concerned that harvest of organs can only be done by medical personnel with the aid of rogue public officials. Also concerned that perpetrators of this illicit trade by the year 2009 were generating between $600 million to $1.2 million profit annually and have been encouraged by poor security situation to use the third world as major suppliers. Further aware that as early as 1987, the World Health Organization declared that the illegal trade violates the Universal Declaration of Human Rights and as well taking unfair advantage of the poorest and most vulnerable in the world. Cognizant that the international community has made efforts to curb the menace of the red market or trade in illicit organs, such as the Istanbul Declaration, which urged professionals to put an end to unethical actions where organs of unfortunate victims of economic migrations and human trafficking in Europe and the Middle East are ripped off, thereby constituting a gross abuse of their rights. Convinced that if nothing is done to curb this criminal act, more criminals will set up shops dealing in human organs in Nigeria, taking advantage of the current insecurity situation in the country. The House, therefore, resolves to mandate the Committees on Human Rights and National Security and Intelligence to investigate the whole gamut of this value chain known as red
market or illicit market in human organs and report back to the House within 10 weeks for further legislative action. I so move. Honorable Speaker. I was telling the mover of the motion that I watched a video clip last week where in ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ṣe mọ̀ wípé nǹkan yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa ṣẹlẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ó ti wà especially láàárín àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin yìí tó ń rí owó ń kó jẹ tó ń rí owó yẹn tó ń rí bù tó ń ná bí ẹni ẹ wo àwọn doctors. Though, as these are qualified medical doctors applying for jobs overseas, in Saudi Arabia to be precise. What you can see behind me right now is the process of the recruitment of Nigerian doctors by the Saudi Arabian authorities. This exercise is currently ongoing at the Sheraton Hotel and Towers, right here in the Nigerian capital, Abuja. Nigerian resident doctors have been on strike for almost a month in their demand for better working conditions, and negotiations with government have failed repeatedly. And the prospect of working for the Saudi government is now seen as a big escape. The federal government is showing the cold shoulder attitude, doesn't show any kind of responsibility or being careful about the situation. I can't imagine, I can't believe my Honorable Minister of Health came out and he threatened us. So I think it does not make sense or doesn't make much. I mean, it wasn't the situation. To be candid, we're very, very disappointed. I personally am disappointed. When I go to where I work in a very critical care services of the hospital. But basic things that we need, we don't have. Some things I used to put in my money to buy what I need, just for the sake of the patient. And to worsen the situation and to make the matter worse in day by day, there is no any progress. To escape from the hills in the society. What do you mean by hills of society? A lot of discouraging things. You see banditry, see kidnapping, incessant strike, and all those stuff. And if you can get a place where you can walk, a place that is calm, a place where you can use your skill and you can be well enumerated, is it not better? For Vivian Okolo here, it is more of a situation of heartbreak as she expresses frustration over the ever-worsening situation in the healthcare system, with this particular case in point. I left medical school April 2011. My teacher is here. My own teacher, the first person I cited here, was my teacher, a seasoned pediatric consultant. You know what it means? My teacher that taught me how many years ago, I'm giving up on the country, on our leaders, and I come here to meet my teacher. I mean, this is the worst. I never knew it has gone this bad. The brain drain by Nigerian doctors to the proverbial greener pastures has for long been a known fact, but having a foreign government conduct massive recruitment of Nigerian doctors in Nigeria is taking the issue to a whole new level, and there is no telling the likely far-reaching effects of this down the line. Godfrey Eshamoge, Galaxy News, Abuja. Kò sí àtúnṣe, àní nǹkan tí tán bá ní ó ti kú pátápátá. Ẹ kú, ó yẹ kán máa kí ẹ̀yin tẹ́sẹ́ pẹ̀ wá ní wọ́n Nàìjíríà, kán máa kí yín ní ẹ kú ara fẹ́ra kù. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú bẹ́ ṣe yan ti yín. Mo mọ̀ wípé Ọlọ́run ṣì wà lórí ìtẹ́ kò tí yí padà. Gbogbo ẹ̀yin tí ẹ rẹ́rìn tẹ́ ń rẹ́rìn wípé báwo la fẹ́ ṣe ọ̀nà bó la máa gbé gbà láìpẹ́ láì jìnà. Ẹnu tí ìgbín yín fi bòòṣà, ó máa padà wá fi mi mọ́mọ́ yín máa ń sọ, ó máa padà wá fi ṣe kinní kan. Ẹ gbọ́ kí náà wá fi ẹnu tí ìgbín fi bòòṣà ni. Ó máa padà wá fi gbolẹ̀ níwájú ẹ̀. Now, tá fi ń wò yẹn lọ. Ẹ wo owó burúkú. And supposedly aided by Fashola. It is believed that Tinubu's greed and primitive acquisition tendency knows no bound.
In fact, it is believed that Lagos land personally appropriated by him is worth over 500 billion naira, and this is growing because he hasn't stopped. This makes Tinubu Nigeria's single largest landlord. 1. 4 Onyinko Abayomi Drive, Ikoyi, a 5-bedroom detached house on 1 acre of land, and originally the Lagos State Governor's guest house since 1979, but which now belongs to Tinubu. The certificate of occupancy of the property, valued at 450 million naira, was signed and released to him by Fashola in 2007, shortly after he assumed office. 2. Tinubu's residence at 26 Badilian Road, Ikoyi, valued at 600 million naira. The Lagos State government bought the property and paid an undisclosed sum to Tinubu, and thereafter gave the property back to him under the bogus pension bill he signed to law shortly before he left office in 2007. 3. The annex of the Lagos State Guest House in Asokoro, Abuja, was bought by the state government in 2006 for 450 million naira. But shortly after Tinubu left office, the property was transferred to him under the pension plan he signed into law before leaving office. 4. The 250-hectare land, valued at about 35 billion naira and strategically located at the Ajah Junction on Lekki Road, was initially meant for a general hospital for the people of Etiosa local government, but was seized by Tinubu and handed over to Trojan Estate Limited, a company owned by Deji and Wale Tinubu, to develop as Royal Garden Housing Estate at the expense of the taxpayers of Lagos. 5. The 1,000 hectares of land, valued at about 75 billion naira at Lakowe near Abijo in Ibeju Lekki local government, and given to Lekki Concession Company LCC, which is partly owned by Tinubu. It is being developed as a golf course and housing estate by Assets and Resource Management Limited, ARM. 6. 157 hectares of prime land worth 2.5 kilometers on the Atlantic beachfront, valued at about 10 billion naira and illegally appropriated by Tinubu from the communities of Sinwan, Igbekodo, Akpaki, in Ibeju Lekki, and given to a Tinubu crony in front, Ibukun Fakeye, to build a golf course and luxury villa with little or no compensation to the villagers. Tinubu paid $20 million, that's 3 billion naira, out of public treasury to Fakeye to commence the project in late 2006. Fashola has since released additional funding for this project, which is not owned by the state government. 7. Bola Tinubu now owns the 14-hectare Parkview Ikoyi Estate foreshore land reclaimed by Lagos State government. 8. While in office, he allocated to himself the former Strabag yard beside the Lagos State Secretariat at Alausa, Ikeja. The property has now been developed into a shopping mall, the Ikeja City Mall, that houses ShopRite Ikeja. 9. The choice property at Lekki Ekpe Road, on which he built the multi-billion naira Oriental Hotel and a multi-story car park beside it. In addition is the recreation center by Mobile in Oniru Estate on Lekki Ekpe Road, jointly owned with ARM and Tunji Oloalafe and valued at over 25 billion naira, were obtained without paying a kobo to the Lagos State government. Tinubu, under Fashola's watch, sold the following prime Lagos properties to their personal friend and front, Prince Dipo Eludoyin, at very ridiculous prices. 1. The 3.8 hectare of land of Lagos State Fisheries Office in VI, besides the Institute of Oceanography, valued at 3 billion naira. 2. The fishery land and jetty at Badore, valued at 500 million naira. 3. The entire Ogudu foreshore scheme, initially earmarked for a low-cost housing scheme, valued at 5 billion naira. 4. The Ilubinri Housing Estate, which used to house Lagos State civil servants and judges up till 2007, valued at 2.5 billion naira. 5. The former Julius Berger Yard at Okorisa, Ekpe, valued at 450 million naira. 6. Tinubu raised a loan of 4.7 billion naira
on Eko Akete project, for which nothing was achieved before he turned around to sell the property to his friends Chagori and Chagori and his own company, High Tech Construction Limited, at the expense of the taxpayers of Lagos. 7. Tinubu applied to personally purchase the Federal Secretariat building while in office. When he couldn't get to buy it, he directed Fashola to stop the eventual owner of the complex from developing it. The complex is presently wasting away, courtesy of the Lagos State government. It took several months of horse trading and underhand payments before Fashola could allow the new owners of 1,004 flats to redevelop the complex. 8. Tinubu converted all the plots of land where Lagos Polytechnic was located at Ikosi near the old toll gate. He chased away the Polytechnic in 2006, depriving the youths of Lagos of decent education because of his greed. He allocated the property to himself, his cronies, and political associates. It now houses TV Continental (TVC), which is owned by Tinubu. 9. Tinubu single-handedly sold the prime land on Aboyade Coal, Victoria Island, which was recovered from some allottees, to UACN Properties PLC. The amount of proceeds was shrouded in secrecy. 10. Dikpo Eludoyin, fronting for Tinubu, built the estate directly opposite Goshen Beach Estate in Lekki area. 11. Tinubu's wife, Remi Tinubu, built the massive New Era Foundation Youth Camp at the junction of Eleko off the Lekki-Ekpe Express Road with Lagos State funds and has now converted it to personal use. 12. Tinubu owns the Farah Park Estate and the Beechwood Estate, both in Lekki. 13. The critical care unit at the Lagos State University Teaching Hospital, Lasuth, in Ikeja, built and equipped with state funds, is now owned personally by Tinubu. He has put one Dr. Sikiru Tinubu, a supposed cousin of his, to run the outfit. 14. Besides, prime land and properties have been used to pay off public officials who are personally close to Tinubu and Fashola for jobs well done or for being privy to sensitive information. Notably, Dele Alake, former Commissioner for Information and Strategy, was sold a whole house on Alexander Road, Ikoyi, where he lived as official quarters at a giveaway price. Rauf Aregbesola, Osun State Governor, who was a former commissioner in Lagos, as well as Muiz Baniri, also a former commissioner, got detached houses at Ladoke Akintola Street, GRA Ikeja, for their good job while serving under Tinubu. Yemi Cardoso and Wale Edun, both former commissioners, were sold houses on Iru Close and another location in Old Ikoyi at giveaway prices by Tinubu. The list is endless. Ọgbà kí mu kéèyàn mu omi ṣẹ́yìn náà mu nǹkan kan lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ẹ wo gbogbo nǹkan tán kà sílẹ̀ yìí fún èèyàn ẹyọ kan ṣoṣo ẹ má tí gbélé ìsìná mò ń bọ̀ ẹ wo nǹkan tán kà sílẹ̀ fún èèyàn ẹyọ kan ṣoṣo ẹ̀yin kan wá ní bàbá yín ló kàn nínú gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí ọmọ gọ̀ ó ní kó má kú ìgbà tí ò kú kí ló máa ṣe gbogbo àwọn tó sọ wípé kinní kan ló kàn yìí àánú mà ṣe o èló ló ń gbà ní sálárì ẹni tó mú ọmọ ẹ̀ wá tó lọ mú ọmọ kan lábúlé wọn bóyá ó mú lórí street ní Nàìjíríà ní Èkó ní whatever tó bá wù kó ti mú tó mú wá síbí ṣe bí ọmọ mẹ́ta ọ mẹ́rin ló bí kò ṣe mú kan nínú wọn láti lo nǹkan ara tiwọn tó jẹ́ wípé ọmọ ọlọ́mọ nínú àwọn tá à ń sọ ẹ wo iye owó ṣé ẹ lè pe iye owó tó kà sílẹ̀ fún ẹni tó sọ wípé òun ló kàn yìí gbogbo owó tó yẹ kí àwọn kan ẹ wo bí Èkó gan ṣe rí ní ọba Níkòró is it not 2 days ago ló ṣẹlẹ̀ ẹ wo ìyá tó ń ta ọjà ẹ̀ wọ́n béèrè lọ́wọ́ ìyá tó ń sun ẹkún yìí wọ́n ní kí ló ń ta Ọlọ́run ta wóróbo ọjà ìyá yìí ò pé 5,000 naira ìyá yẹn sunkún tó ń bara jẹ́ ni ìyá yìí ń sun ẹkún tó ń bara jẹ́ ìyá tó yẹ kó wà ní pension
ìyá tó jẹ́ pé ní South Africa ńbẹ̀ yẹn àwọn èèyàn gba pension ní South Africa. Ará South Africa tó bá wà níbi ẹ pè wọlé kẹjá mi rán. Ọmọ South Africa ń gba pension, òṣìṣẹ́ tó bá ti tó age tó bá máa gba pension. Gbogbo owó tó yẹ kó pín fún àwọn èèyàn ẹ wá ní bàbá yín kan ló kàn. Nǹkan tó ṣe fún Èkó, nǹkan tó ṣe, kí ló ṣe pẹ̀lú owó tó kó? Nǹkan má ní gbàgbé tó ṣe. School Jákàndé gbogbo ẹ̀ ló ti sọ di private, gbogbo ilẹ̀ ló ti gbà. Mo lọ síbi kan ní side Òyìngbò, is it not early last year? Bóyá Kadara Grammar School or Primary School ni. Ó ti ní láàárín ìlú koríko ti wù sínú ẹ̀. Ọ̀n ṣe school bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn school tí bàbá yìí kọ́ ni àwọn Jákàndé school. Èyí tó máa gbẹ́sẹ̀ lé mi, àwọn ti gbẹ́sẹ̀ lé. Èyí tó ń gbẹ́sẹ̀ lé wọn tí ẹ̀ ya sí. School mélòó lẹni yìí wá kọ́? General hospital mélòó ló exist? Tógo bá ń jẹ́ tọlọ́run, wọ́n ṣe ń gbé yín kiri yẹn náà wọ́n máa gbé yín kiri. Àdàbí tó bá jẹ́ pé wọ́n parọ́ mọ́ yín ni, bọ̀ tó bá jẹ́ lórí òótọ́ ni, tó jẹ́ pé ìlágún àwọn èèyàn kan lẹ́ ń pa papọ̀, lẹ́yìn fi ń tú àwọn ọmọ yín ṣe. Ọmọ tí ọmọ yín máa bí tí ò tí ì lóyún ẹ̀, tí kò tí ì márì, kò tí ì lọ sílé ọkọ, owó tó máa ná ó ti wà ńlẹ̀. Ẹlẹ́dàá gbogbo àwọn tó ní ẹ̀tọ́ sí owó yìí ó máa bẹ̀rẹ̀, ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jẹ yín yà. Mind you, recognition làwà. Àìdá ẹ̀fẹ́ ẹ̀kọ́. Èmi sọ wípé èmi ò sọ wípé wọ́n ní dìbò. Pastor Bankole ló sọ wípé kó má dìbò, wọ́n ní dìbò lọ́ṣùn kankan bẹ́yìn. Àárí Pastor Bankole wọ́n dẹ̀ ti fẹ́ dìbò tán báyìí. Èmi rèé o, èmi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin màámi, ẹ̀yin bàbá mi tájọ máa ń ṣe program ní gbogbo ìgbà, mọ̀ pé mi ò sọ bẹ́ẹ̀. Èmi ò sọ bẹ́ẹ̀. Mr. Fatai ṣe wà ń bí. Ṣé wà pẹ̀lú wa Mr. Fatai? Ó jẹ́ kí n pè Mr. Fatai. Ẹ jẹ́ ká pè Mr. Fatai ká gbọ́ lẹ́nu Mr. Fatai. Mr. Fatai àwọn ló sọ wípé kò ní síbò. Wọ́n dẹ̀ ti fẹ́ dìbò tán tí pé Mr. Fatai. Bóyá kán bọ́ síbi kan wá sọ fún wa. Although mo yìí sọ wípé mi ò ní fídíò yẹn lọ́wọ́, mi mọ̀ bí tí fídíò yẹn wà. Mo dẹ̀ ní tẹ́lẹ̀ ń bí báyìí, mi ò mọ̀, ẹnjíníà láwọn ò rí. Ibi tí Pastor Adébóyè ti sọ wípé Ọlọ́run ò tí ì sọ fáwọn as in bóyá bíi last week yìí ni. Ọlọ́run náà ò tí ì sọ fún mi wípé ìgbà wo la máa gbé flag, understand saying. Bọ́ Ọlọ́run ò sọ fún Pastor Adébóyè bóyá bò máa wà bóyá kò sí. Bọ́ èmi ò sọ wípé ìbò máa wà tàbí bò náà sí. Bọ́ èmi dúró lórí wípé àìdá ìbò wà, àìdá ìbò sí. Àìdá ọ̀la ló fi another president sí Nàìjíríà. Èmi mọ̀ wípé àwa ọmọ aládé, àwa ọmọ Odùduwà, àwa ti lọ. Àwọn tí náà dẹ̀ ti accept wípé mẹ́ta náà máa pín àwọn sí tí wàhálà wa bá pọ̀ jù. Àwọn fúnra náà sọ. Ọláwọn yìí àwọn máa hold Nàìjíríà. Irú àwa ló kàn, kìíní kan. Àwọn máa lọ di president ńbẹ̀ yìí yẹn ò move àwa rárá. Gbogbo èyí tí à ń sọ yìí, a kàn ń sọ ká máa fi àdàbí lé wọn lórí ká dẹ̀ máa, because àwọn èèyàn yìí ń jẹ ìyà yẹn lọ. Ìyà sì ti wá di ilé alásèpọ̀ fún àwọn èèyàn wa. Èèyàn wa náà ṣì ni àwọn èèyàn wa náà wà ńbẹ̀. Ìgbà tí Ọlọ́run máa wá mú sínétọ̀ yìí, Ọlọ́run máa mú tó máa ro ìyà ẹ̀ fún báyìí, tó máa mú òun àti ìyàwó ẹ̀ náà tún jọ wá. Tó bá yẹ pé ṣe ló rán ìyàwó wá ń sin òun á wà nílé adìlé mú. Tó bá dẹ̀ jẹ́ wípé ọkọ ló wá, tó bá jẹ́ pé ìyàwó ló wá, ọkọ á wà nílé adìlé mú. Ẹ mọye years tó fi wà ń bẹ̀, àwọn tó ní future, àwọn ọmọ tó bí ńgbà yẹn gan, nígbà tí máa yẹn tó ti bẹ̀rẹ̀ sí ní wà lórí oyè, àwọn ọmọ yẹn gan ti ń bímọ nílé ọkọ ń sìn. Ìgbà wo wà ní future tomorrow? Ibo làwọn future tomorrow lọ? Oòduà Nation nìkan ló lè fún wa ní future tomorrow. Torí pé kí ni ojú wa ti rí òkun, ó ti rí ọ̀sà. Ẹ rí bí ara ṣe ń kan àwọn èèyàn. Kíní kan kówó jẹ, àwọn èèyàn àfẹ́ fi etí gbọ́. Wọn ò fẹ́ fi etí gbọ́ rárá wípé owó kan wọlé síbì kan mọ́. Torí pé kí ni ojú wa ti rí tó. Nǹkan tó fà á nìyẹn tẹ́ fi máa rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ míì tó máa dàbí wípé
kọ́ mú àwọn ẹlòmíì kọ́kàn bẹ̀rẹ̀ sí ní máa ya wọn jẹ ní tútù torí pé kí ni ojú wa ti rókun ó ti rọ́sà àwọn èèyàn wá dẹ̀ sí ń jẹ ìyà wọn wà nínú ìyà lọ́wọ́lọ́wọ́ yìí kò sí ẹni tó tún lè ra gàrí ni mo sọ mo ń sọ kọ́kọ́ fún ọkọ mi láàárọ̀ yìí mo ń sọ fún wọn pé èèyàn kan sọ fún mi ní Nàìjíríà pọ́n ní lẹ́bù ó yẹ máa mọ nǹkan tán lẹ́bù bí gàrí ni lọ́kàn mi wá ní lẹ́bù ti wà tipẹ́ ṣé mi mọ lẹ́bù ni èmi ò mọ lẹ́bù àwa Ìjẹ̀bú gàrí gidi làwa ń jẹ lẹ́bù ò sí nínú ọ̀rọ̀ wa àwọn tèkó àwọn tibì kan lè máa ìgbà tẹ́mi wà ń kékeré mi ò jẹ lẹ́bù ẹ máa jẹ oúnjẹ gidi ni ó máa jẹ oúnjẹ tó máa sáàbù ara ẹ̀ náà pé bóyá èèyàn kan ló máa mú ẹran sínú pọ́ọ̀tì tó máa mẹ́ran sínú àwo fún ẹ èmi àtọkọ mi gan a máa ń jà tá a bá ń jẹun ni torí èmi máa ti kó ẹran jẹ bá ní wọ́n ṣe fi kọ́ mi láti kékeré nìyẹn mú ẹran màámi kọ́ mẹ́ran fún ẹ pé bóyá ó máa mú lọ jẹ nǹkan tó bá wù ẹ́ sódà tó ní lè lọ wò ta bí mo ṣe wà mi ò lè rántí bóyá mo bá wọn jẹ birthday ẹ mọ̀ pé sára lọ́wọ́ kọ́ máa ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbé lọ sọ̀rọ̀ birthday dé láyé ìgbà yẹn ní 80s nígbà tá a ṣì rí tá a jẹ́ kéré lọ́wọ́ kó tó di pé ọmọ ọ máa ṣe sàárà tó máa pààkì oúnjẹ sínú kinní tán mi ò lè sọ torí pé kíni tí mọ̀ mi bá ẹ mẹ́ you are your own ó máa nà ẹ́ pa ni nǹkan tó ń wá òòyò ló ṣe lọ síbi àwọn onísàárà ni wà ìwọ́gò ò tiẹ̀ ní dánwò torí tó bá dánwò tí mọ̀ pé wàá dán tán ó máa lu tiẹ̀ ó lè lù ẹ́ kí ojú ẹ̀ kan kó fún ẹ bó ṣe ń nà wá ní Nàìjíríà náà pé kò ń sọ̀rọ̀ lóyìnbó dé pé wọ́n fẹ́ pọlọ́pàá fún ẹ. kí ni mo fẹ́ kí ni wáì tá àròyé mi báwo ló ṣe débẹ̀ ni wípé ọ̀rọ̀ lẹ́bù là ń sọ bóyá lẹ́bù náà pé àbúrò mi ọmọ ìyá mi òun ló ń sọ̀rọ̀ yìí fún mi lánàá ó wá ń júwe fún mi wípé mọ lẹ́bù ni pé ó máa ń wú ju gàrí lọ wípé òun ló ń lò ń sìn wípé àpò ẹ̀ bóyá iye kan ni torí pé gàrí gàrí tó jẹ́ pé tó bá ní kó lọ mú gàrí tó bá dé láti school wà kókó máa gbá orí ní pé gàrí la mú lánàá náà ẹ jẹ́ ká jẹ ráìsì àbí ká jẹ nǹkan míì náà ẹ fún wa lówó ká lọ ra ráìsì àwọn ká ṣe wàá tún àṣẹ à ń yọ̀ ní àṣà yọ̀ pọ̀rọ̀ ló bá ti dọ̀rọ̀ lẹ́bù ń sìn ló bá ti dọ̀rọ̀ lẹ́bù tàbí ṣé mi mọ̀ bóyá lẹ́bù náà pé ẹjọ́ ṣé mo pé dáadáa ṣé mọ̀ àwa àjẹbù báwo ló ń ṣe gàrí á ní gàrí gbogbo àwọn tó máa yan gàrí kó tó délé mẹ́ta mẹ́rin wàá débi tó ti ń ta gàrí ni àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti máa wá bá yín pé àwọn ti ṣe gàrí o gàrí tó pọ́n o ṣé káwọn tà wá wọ́n bóyá wọn ní òkè ẹ lọ bá wa ta kinní kan olódó or whatever wà ní nígbà yẹn ni mò ń sọ o ẹ máa ní gàrí ńlé ní ráìsì ńlé iṣu especially kókò báwo lẹ ṣe ń ṣe sí bí mo ti ṣe jẹ kókò sí tí mo láì kókò tí bá lọ sí Nàìjíríà máa tún ra kókò máa gbé kókò wá láti Nàìjíríà ẹ mọ̀ pé kókò máa ń là sí ó lè lo oṣù méjì gan tó bá dá síbi tátẹ́gùn tí ń fẹ́ sí ẹ wá wo ìgbà yẹn sí ìsinyìí ó ṣe ní láàánú bọ́dà mi àti sísá mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí ọ̀rọ̀ tí ìdílé kan tẹ́mi gan fi ń sunkún fún ìdílé yẹn ni tó bá rí ọmọ yìí tó bá sọ kí ló fẹ́ ó fẹ́ wọ yunifásitì àwọn tó ti rí skul wọ̀ ní ètò kọjá yìí ni ó ní ju nǹkan tó ń béèrè lọ ní ìtàn fẹ́ fi wọ uni medical ló fẹ́ lọ fún medical students ló fẹ́ lọ fún ó ní ju nǹkan tí wọ́n béèrè fún at the end of the day wọ́n máa wọlé school kò máa ju oṣù kan lọ lọ́wọ́ àti ti school láti gbà yẹn ọmọ tí mò ń sọ ó mà ti mú lọ sí iléeṣẹ́ ó mà ti ń kọ́ṣẹ́ fashion designer nísìn fashion design brother mi àti sister mi ẹ wo irú ọmọ yẹn
ẹ wo irú future tán fẹ́ fún tó bá di ní ọ̀la kọ́mọ yẹn ọmọ tó mọ̀wé débi wípé bóyá ó béèrè wípé 240 260 làwọn fẹ́ tọmọ ní 285 tọmọ ní 295 at the end of the day kíró àwọn yẹn wá máa jókòó sílé 6 months a year kọ́mọ yẹn wá di ọmọ tó lọ ń kọ́ṣẹ́ from there kí ló lè ṣẹlẹ̀ báwo ni irú future báwo ni irú future ọmọ yẹn báwo ẹ wo orú ọpọlọ tó ti wà lórí ọmọ yẹn ẹ wo àwọn ọmọ tó smart ẹ wo bí ilé ayé wọn ẹ wo bọ́n ṣe wá tàn ẹ̀yìn mú àwọn ọmọ tí yẹn wá ń kó wọn wá sílùú òyìnbó brother mi àti sister mi ẹ jẹ́ ká share ètò yìí kẹ́ wá wo the best tó lè ṣe ní Nàìjíríà ẹ jẹ́ ká wo fídíò yẹn sìn tó jẹ́ wípé mò ń blame because irú òsìn yìí àwọn doctors tó ń lọ sí Dubai tó ń lọ sí Saudi Arabia ẹ kàn bẹ́ ìbẹ́ òṣì lọ because ìsìn ló wá tí wá fún yín ní the best hospital the best one ló ń sìn òun ló fún yín ní máa ṣò fún yín sí ṣé tó bá pọ́n dúró ni ọkọ̀ ọ̀ra ní sùúrù díẹ̀ ni kó ọ̀ra ní sùúrù díẹ̀ irú hospital yẹn sì ibẹ̀ lọ́ máa ṣiṣẹ́ ibẹ̀ lọ́ máa fún wọn níṣẹ́ sí kẹ wá wo you know but àìmọ́ máa ní sùúrù wa òun ló máa ń fa àwọn nǹkan kan ẹ jẹ́ ká lọ wo hospital yẹn irú èyí tó gbọ́mọ ẹ̀ tó gbé wá sí UK nsìn ibẹ̀ ló yẹ kán dá ibẹ̀ ló tiẹ̀ máa dá padà síbi kan tó bá parí ẹjọ́ yẹn wọ́n máa dá padà síbi kan ti rí pé solution ti wà èyí tó fẹ́ fi sáré mọ́mọ́ ẹ̀ máa lọ sí Turkey yẹn tó tún fẹ́ lọ ṣèmí tó ń gbé owó kiri yẹn irú hospital yẹn náà máa lò fọmọ yẹn ẹ jẹ́ ká sáré lọ wo irú hospital yẹn. In Nigeria, healthcare is not a necessity, it's a privilege. Despite Nigeria's economic strength, the country has one of the worst healthcare systems in the world. The latest WHO survey ranks Nigeria's healthcare system as the 4th worst in the entire world. This horrendous statistic might be shocking. Yeah, mo ṣe program lọ mo bá ti ṣe tán sí mi nìkan ṣe tán yeah later ẹ má bínú ọkọ ẹ ló pè o yeah now ẹ̀yin tá ń béèrè pé yeah hospital yẹn la fẹ́ show nsìn yeah the greatest hospital ní Nigeria is not ẹ ń béèrè question brother Fatai ẹ̀dẹ̀ farabalẹ̀ hospital tá fẹ́ show lélẹ̀ gbogbo àwọn tó ń kánjú náà bá má kánjú bíbá ẹ̀ náà bá máa lọ àṣẹ hospital. Now, ẹ jẹ́ ká wo the most best qualified, quality, excellent, fabulous, hospital in Nigeria. Now, here we go. Now, to an outsider. However, it would not come as a surprise to Nigeria's citizens, as the country barely even has an ambulance service or simple toll-free number like 999 for emergencies. Meaning, in the unfortunate event of a heart attack, your chances of survival are dire. You are 20 times more likely to die of a heart attack in Nigeria than in many developed countries, like the UK and France. This is a story of how Nigeria's healthcare system has been crippled and left in the dust by its own ruling elite.
Let us do a brief description of Nigeria's healthcare situation. Nigeria's healthcare system is facing serious constraints, with many fearing that the entire system is on the verge of tipping over. Basic hospital supplies and personal protective equipment is barely available, coupled with limited procedures due to staff shortages and inadequate diagnostic equipment like ultrasound machines, not to mention the massive shortage in MRI machines and CT machines. All these lead to what can only be termed as a health emergency due to little or no government concern for even the basic healthcare needs of everyday Nigerian citizens. With even the basic healthcare needs of the majority of the Nigerian population unable to be met, it's given way to serious criticism both nationally and internationally, with many Nigerians. Please, ẹ jẹ́ kí n rí comment because èmi ò gbọ́ dáadáa ń bíbà ṣé ẹ̀ ń gbọ́ dáadáa ń bẹ̀ yẹn please. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àǹtí mi, ẹ̀gbọ́n mi, brọ́dà mi. Ẹ jẹ́ kí n rí comment ní comment section. Ṣé ẹ̀yin ń gbọ́ dáadáa ń bẹ̀ yẹn please ẹ bá ń gbọ́ ẹ kàn jẹ́ kí n rí yes or no. Ẹ̀yin tẹ́ bá ti share please o necessary. Ẹ jẹ́ ká fi máa wọn àwọn tán láwọn wà ní one Nigeria. Bọ́ndẹ̀ ṣe máa wà bẹ́ẹ̀ náà nìyẹn tó rán ọ̀nà mẹ́ta la máa wà. Àwọn máa wà báyìí títí ayérayé àwọn one Nigeria. Àwa Oòduà Nation, àwa ti gun òkè àgbà. Àwọn Biafra Ọlọ́run á jẹ́ wọn bọ́ nú ẹ̀. Torí ẹ̀ brother mi àti sister mi, Yoruba Nation Recognition la ẹ bá mi type ẹ síbẹ̀. Yoruba Nation no going back. Kò sọ̀rọ̀ àwa ò padà sẹ́yìn. Bí ìmọ̀gbà tó máa jẹ́ o bòtá máa débẹ̀. Èmi ò ní kò síbò bò á máa débẹ̀. Ẹ̀bọ́n ní kò síbò ni èmi ò pẹ̀lú o, èmi ò ní kò síbò, mi ò ever sorry o. Bọ̀ mo mọ̀ wípé flag yẹn àwa máa tó nà sókè. Now, tẹ́ bá lẹ̀ ń gbọ́, ẹ jẹ́ ká máa continue. Ẹ bá wa click button tó wà ńbẹ̀ yẹn, tán ní kán like yẹn, ẹ bá wa tẹ like. That means to say ẹ ń gbọ́ mi, ẹ dẹ̀ ń bá wa ká lọ. Ẹ bá mi tẹ like, ẹ bá wa subscribe, ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ dẹ̀ bá wa share. Now, ẹ jẹ́ ká keep quiet, ká wo the best of the best hospital in Nigeria. Now, here we go. Who now term their own public hospitals as the place where people go to die. With a public healthcare system that is characterized by a shortage of drugs, equipment and medical specialists, Nigerians disheartened by their healthcare system see no way out of the mess their own government has put them under. Many Nigerians have even resigned themselves to the possibility of early death if unfortunate to be struck by any serious illness. Apart from Nigeria's top private hospitals, the majority of hospitals in Nigeria are no more than mere consulting rooms, lacking in everything. Even empathy is in short supply, with the poor bearing the brunt of ill treatment from health workers, overwhelmed themselves by the daily throng of patients needing care. With patients required to meet the full cost of treatment, Nigeria's healthcare system has literally priced out access for over 100 million citizens living in poverty. Hospitals, however, would be forced to close if not able to recover the full cost of treatment from patients in the absence of adequate funding from the government. It is not uncommon in Nigeria for patients to be held hostage in wards until a kind benefactor pays their medical bills. For very serious medical conditions, deposits of over 500,000 naira are required before treatment can even commence. This is simply an impossibility for over half the population of the entire country to afford it, as more than 100 million Nigerians are still in poverty. Unfortunately, inadequate funding is not the only issue that Nigerians face, as it is just one of the multifaceted challenges plaguing the healthcare system in the country. Much has been said about the problem of quacks in the system and the risk these individuals pose to the lives of patients. Here is a very worrisome social media account from a health practitioner. A patient was receiving treatment as a diabetic for 12 years only to find she was never diabetic. A doctor without any formal surgical training was alleged to have performed a complicated bowel surgery on a patient who died in the operation. A patient bled to death after a doctor carried out a renal biopsy without a simple medication history that would have revealed that the patient was on aspirin, a blood-thinning agent. A doctor administered a dextrose drip on an unconscious patient without first checking if the patient was diabetic. Then the patient never woke. Another diagnosed bone tuberculosis by just looking at a patient's jaw without doing a single investigation
and was found to have a benign lymph node. The best of the best. Sherry, káwọn kan dẹ̀ máa ẹ wá wo fídíò tá kọ́kọ́ wò lẹ́ẹ̀kan kẹ́ wòye tán ní èèyàn kan ṣoṣo ìyàwó ẹ̀ ọmọ kẹ́ wá wòye tán lọ ní kó má wá sí àṣeyọrí hospital kankan kó tiẹ̀ máa náwó àní kó tiẹ̀ wá jẹ́ primary school wípé lágbájá yìí ó ṣe primary 1 to 6 wọ́n dẹ̀ ń gbóúnjẹ ọ̀fẹ́ ńbẹ̀ tàbó ṣe secondary school ó ṣe àṣeyọrí ẹ̀ inú àwọn èèyàn kan dẹ̀ ń dùn wípé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà ọdún mélòó náà fi ṣe gọ́vnà èló ló mú kúrò ńbẹ̀ ó tó bọ́ gbogbo Ògùn state fún mo fẹ́ lè ní fún tí mi bá exaggerate mo lè ní 100 years ẹjọ́ sá ẹjọ́ máa ṣe mo exaggerate. ṣé mo exaggerate no ẹ wá wo lára àwọn owó wa fídíò tí mo ní kẹ́ ẹ ṣe gbé sí yẹn sì ń dà gbogbo ọ̀nà tán ṣe gbogbo bọ́n ṣe kó owó yẹn jẹ a kàn sọ eléyìí ni ká kàn máa ṣídìí wọn síta fún àwọn tí ó jẹ́ wípé ọ̀dẹ̀ lọmọ lábí ọ̀dẹ̀ lọmọ àwọn kan wà tó jẹ́ pé ọ̀dẹ̀ ayé àti ọ̀run ni wọ́n òpònú ayérádà káwa kan fi wọn máa pa náà ni it's not pé bóyá but ká kàn máa ráwọn nǹkan kan dì mú wípé àwọn ìgbésẹ̀ tá a gbé yìí àṣìnà rárá a rí ìgbésẹ̀ gidi a rí láti gbé ká tún lè máa ṣe àdúrà fún àwọn tó bá appreciate wípé àti ìgbé flag yìí but àwọn tó gbé ìgbésẹ̀ yìí wípé ká kúrò nínú oko ẹrú tó ń ṣí wa lójú yìí tẹ́ bá tún wà nínú àdúrà kẹ́ lè máa rántí wọn nínú prayer wípé no a máa débẹ̀ but Ọlọ́run ò ní bọ́lẹ̀ látòkè nǹkan kan lọ́lọ́run èèyàn kan lọ́lọ́run máa lò wípé àwọn tọ́lọ́run tiẹ̀ lò yẹn tán tiẹ̀ lò yẹn lásán gan ọ̀rọ̀ wọn ó tó àdúrà ó tún ju àdúrà gan lọ ẹ jẹ́ ká wo fídíò eléyìí. For this Lagos, it passed be careful. From who? From politicians. So how you go and main officials. I will give you one example, very quick example. Then they build one railway. They build when they build railway. Wetin we see for eye, wetin we see for ground. Gbogbo wọn. Àwọn kan náà ni gbogbo spare part tó wà nínú ara wọn. Ẹ ṣáà rí pé kò pẹ́ láwọn kan wá lọ almost bí èyí ẹ̀ kó tó di pọ́rọ̀ primary election ó fẹ́ jáde náà wá lò bí almost a year náà wá lò nínú UK yìí apá ọ̀tọ̀ ẹsẹ̀ ọ̀tọ̀ orí ọ̀tọ̀ ìfun ọ̀tọ̀ ojú ọ̀tọ̀ irú sínéètì tán mú yìí ń sìn òun náà máa rí wípé àwọn kan ti ṣe irú ẹ̀ rí tàbí ẹ̀ gbọ́ mi ó rí wípé àwọn kan ti ṣe irú ẹ̀ rí ṣé mo pé information ní nǹkan ẹ wo fídíò tá kọ́kọ́ fi wọ̀n náà ṣebí nínú ilé ìgbìmọ̀ aṣòfin wọn náà ti ń kà á gbogbo ẹ̀ náà ti gbọ́ wọ́n ṣe ń tà fún tó ń tẹ̀dọ̀ tó ń ta nǹkan ọmọkùnrin tó ń kó lọ sí China àlórí àwọn tó ń fìyà jẹ orí onírú oníyọ̀ irú ètò ṣẹlẹ̀ ní ọba níkòrò níjẹta yẹn sìn ó yẹ ká dẹ̀ gbọ́ wípé àwọn àwọn grandpa wa wípé wọ́n sọ pé wọ́n tún ti lọ fún wọn lówó ńbẹ̀ tí wọ́n mọ̀ yẹn lọ máa ń fún wọn lówó ní nọ́ọ̀tì tẹ́lẹ̀ irú ìyá tó ń sunkún yẹn ó yẹ ká gbé pọ́n lọ́n ti wá kàn wọ́n ti lọ ṣí ṣọ́ọ̀bù fún. Now you say that they build up from mile 2
side to CMS. For paper, they write say na from Okoko. You dey hear me so? To CMS. But as I dey talk to you now, no evidence today for ground. Say na from Okoko, the thing won't start. The whole length of that line are 27.5 kilometers. When they announced the thing to us for 2009, they talk say the money when they pay for that blue line now 1.5 billion US dollars. Make we for take understand that well. Now over 500 billion naira na it be. 500 billion, not be million, no, billion naira. Now the project they cost Lagos State. Okay. They begin build that. They build that. Till now, they never finish. Since 2009, 10 years. I can't discover, say, for Ethiopia. They self-build railway. But their own start 2 years after our own start. And their own are 759 kilometers. For avoidance of doubt, make we take understand ourselves very well. Ethiopia don't already get rail line for that corridor already before. But the journey from Djibouti port, you know, say Djibouti not be Ethiopia today. Yes. Now their neighbor, they be. Ethiopia not get port. Now Djibouti gets port. So they negotiate with the government of Djibouti, say, I beg, make una please allow us access to your port through our railway. So they get that railway there. But the railway, the journey, it be like Lagos to Kano at the moment. Now 3 days it take. You understand? So they can't borrow themselves brain. Say, oh boy, we will upgrade this thing now. They talk with China. China agree with them. They negotiate. They can say, okay, we'll go build the railway for Èmi ò gbọ́ dáadáa níbí báyìí ṣá. So Kò mátà tẹ́yìn bá ń gbọ́, tẹ́yìn bá sọ pé ẹ̀ ń so gbọ́. then build a new line. Tẹ́yìn ṣá ń gbọ́ níbi ṣá. Because the old Pẹ̀lú line, kọ́pọ̀ not to say tí tẹ́ bá ń gbọ́. refurbishment matter now be this one. This one Kò is sí a new problem. line then build alongside the same corridor. Heavy rail, we go they carry container, they carry passenger from Djibouti port to Addis Ababa. Cost 4.5 billion US dollars, 759 kilometers. When we do the mathematics, it turned out to be about $5.2 million per kilometer. $5.2 million per kilometer. The one for Lagos, when we do the maths, now $54 million. $54 million per kilometer. That is more than times 10 of which in Ethiopia pay for heavy rail. Now we pay for light rail. I want not to carry container. You know, now only passenger if you carry. You understand? Now, the matter not end there. I can't look at my sister, say the same company will build the Ethiopian line, when they start for 2011, finish for 2016, they don't they use them as they talk now. They begin using them for January 2018 for the public. They test them throughout 2017. The same company will build the one for Ethiopia. Now they build the one for Lagos. I can't wonder, say, which can't be this? You they build 27.5 kilometers, you not finish after 10 years. You build 759 kilometers, you finish and within 5 years. What's happen now? I can't check. I just do Google search. The Google, when I Google, it can't bring one paper. That paper now, the Q1 report, the first quarter report of 2010 of CRCC, that is China Railway Construction Company, to the Hong Kong Stock Exchange when they did. When I read the report, I see page 9. I look the last paragraph. I can't see where they report all the overseas contracts where they don't get. Inside that paragraph, they write Lagos Light Railway Scheme for the blue line and the red line. So the contract value now 1,256,000,000 renminbi. That is their currency. I can't do the conversion to dollar. My sister, fear catch me. For the two lines, waiting they say the contract value be now 181 million US dollars. So what do you go do differently? $181 million. Because right now I go make everything they public. If we want do railway and we go and I want do railway, now that Ethiopian cost, now I go use as standard. If any railway company come meet me say they won't build railway for me, the thing pass $5.2 million, I go ask them how it take be. We go do public bidding process. Anything when they submit, by the time we want to open the bids, now for public we go do them, not be say anything hidden. You understand? So that everybody go see as the thing they take go. We know what the cost supposed be, because all the figures they for public now. The Ethiopians don't hide their own, they put them for public.
True. Even fights day for Ethiopia say corruption now make a reach $5.2 million per kilometer. Then they fight there. Argument today. So all this kind of money, the difference between $1.5 billion where they say it cost and the $181 million where the Chinese company say they pay them, now over 1.2 billion US dollar. Where that money go? Now the question where they ask me that, if to say they spend all that money on railway at the cost where the Ethiopians do their own, we forget 277 kilometers of railway. They not agree. That one did there. Now, Sherry, ní àwọn tó jẹ́ pé wọ́n máa sọ wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, gudugudu méje yàyà mẹ́fà òun náà ṣe. Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé o. Ẹ̀yin náà ẹ ní ẹ̀tọ́ láti contribute sí nǹkan tó wà nílẹ̀ yìí. Mo wá fídíò kan ni o. Ṣé rí fídíò àwọn tó arrest ní Ondo State bí àwọn bíi 72 tó arrest wọn. Engineer bá wa gbé fídíò yẹn sí. Àwọn videos kan wà tí mo ti send síbẹ̀ engineer sórí email. Ẹ bá mi wo àwọn videos yẹn please. Ẹ worú àwọn 70 something ní àwọn nǹkan tó jẹ́ wípé àwọn tán rob, àwọn tán jí motorcycle, àwọn tán jí, ẹjọ́ ta ni, ẹ̀bi ta ni? Ẹ̀yin wọn Nàìjíríà là ń béèrè lọ́wọ́ yín. Àwa Yoruba Nation Recognition ẹ máa recognize wa báyìí by fire by thunder. Àwa ń béèrè question lọ́wọ́ yín. Iṣẹ́ dà kò sí. Ẹ wá léèyàn kan sìn tó ń dẹ̀ sọ wípé ẹ̀yin tí ẹ̀ ń campaign fún wọn àti àwọn tẹ̀ ń campaign fún kán join ní gbogbo brain yín papọ̀. Kò lè ṣe nǹkan tó kọ sílẹ̀ ní 1999 constitution lè rí ṣe. Gbogbo ayé ló dìde náà sọ fún yín pé alẹ́ tó bẹ̀sẹ̀ lè rí ṣe sẹ̀. Bóyá rò wípé a fẹ́ràn bàbá yín ni. Bàbá gbogbo wa jọ ní òun bá àjọ mọ ibi tán ló bí sí, kó tún jọ mọ ibi tán ló ti wá. Yorùbá jọ ní gbogbo wa jọ ń sọ. Bàbá wa jọ ní. Bọ̀ a kàn ń sọ wípé gbogbo nǹkan pátápátá ni ọmọ Yorùbá kankan. Ìgbà tí bàbá Ìyábọ̀ tó wà ń bẹ̀, gbogbo nǹkan t'Awólọ́wọ̀ tó fi sílẹ̀ ó lù ní gbàǹjo ni. Ó lù èyí tó máa gbẹ́sẹ̀ lé nínú ẹ̀ ó gbẹ́sẹ̀ lé. Èyí tó máa fún ìjọba Nàìjíríà ó forúkọ ìjọba Nàìjíríà sí. Èyí tó máa jogún fáwọn ọmọ ẹ̀ ó jogún ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá yín tẹ̀ ń sọ yìí náà. Bàbá yín tẹ̀ ń sọ yìí. Bàbá yín tó jẹ́ wípé kò lè dá dúró. Mi ò fẹ́ lo fídíò yẹn ni. Mi ò fẹ́ ṣèpolówó tàn sanwó fún ni. Mi ò fẹ́ bá wọn mi ò lè gbówó lọ́wọ́ kí n máa campaign. Mi ò dẹ̀ lè campaign fún wọn lọ́fẹ̀ẹ́. Tí mi ò dẹ̀ lè campaign fún wọn. Fídíò yẹn, ẹ̀yin tí bá wo fídíò yẹn kò lè, ó fi ọwọ́ báyìí, ó wà ní bíbáyìí bọ̀ mi ò fẹ́ play ẹ̀ ni. Ó fi ọwọ́ báyìí, rọ́bà báyìí dìde báyìí. Bóyá fẹ́ dìde báyìí, èèyàn kan fi ọwọ́ báyìí, ó fi ọwọ́ gbé báyìí, ó fi gbé sókè báyìí. Ṣé rí pé mo tún dìde, mo tún describe. Ó fẹ́ dìde báyìí, àwọn tó wà ń ta yẹn, wọ́n fi ọwọ́ báyìí, wọ́n fi support ẹ̀ láti lè dúró, láti lè wave àwọn tó wà níta.
àní Jákàndé gbogbo nǹkan tí Jákàndé tó kó sílẹ̀ gbogbo nǹkan tí Awólọ́wọ̀ tó kó sílẹ̀ bàbá Ìyábọ̀ ó ta gbogbo ẹ̀ èyí tó máa gbẹ́sẹ̀ lé ó gbẹ́sẹ̀ lé èyí tó máa fún àwọn ìjọba location 419 ó fún wọn. Bẹ́ẹ̀ náà ni bàbá yìí náà gbogbo nǹkan tí Jákàndé gbé sílẹ̀ gbogbo ẹ̀ pátápátá ló gbẹ́sẹ̀ lé ló sọ di tiẹ̀. Hello kọ́là. Ẹ káalẹ́ sà ṣàlàáfíà ni ṣé dáadáa ni ẹ pẹ̀lẹ́ sà. Yes sir. À ń gbọ́ yín ẹ bá wa máa ṣe ní pápápá ẹ bá wa ṣe ní pápápá yẹ bá ẹ ṣe gan ni sà ẹ ṣe. Program alẹ́ mo ti máa irú eléyìí náà sí ẹ bá ọdún àwọn bèbí kéékèèké dá ẹ ṣòfò wa àwọn tí àbá alókọ yẹ kó gbọ́ program tó ń pariwo àbá wa lókàn àbá wọn lókàn wà tí wọn rí ọsùn ṣe lẹkọọ fún 8 years lẹ́yìn 8 years wọn fi Fáṣọlá síbẹ̀ yẹlo 8 years ẹlú bọ́ síbẹ̀ 8 years wọn wá rí hospital ẹyẹ kan tó ṣe. ẹ ní sùúrù àwọn nǹkan kéékèèké báyìí ló máa ń bí mi inú torí pé ẹ mọ̀ mi dáadáa ni inú máa ń bí mi gan ni brọ́dà mi because ó dàbí pé nọ́mbà Nàìjíríà lẹ ti ń pè yín sìn hospital tí mo ṣó fún yín yẹn ṣé kò ń ṣe the best hospital ẹ tún wá hospital ṣé lè rí ètò ju bẹ́ẹ̀ yẹn lọ ni ẹ̀yin ò tiẹ̀ máa ń ní ìtẹ́lọ́rùn mi láìkẹ́ ẹ o. ṣé pé firú ẹ tọrọ fún àwọn ìran wọn irú ẹ lọ ibẹ̀ lọ máa lọ. àní ẹ firú ẹ tọrọ fún àwọn Nàìjíríà ẹ firú ẹ tọrọ fún àwọn Nàìjíríà. Okay. Bẹ́ẹ̀ni bó ṣe máa rí nìyẹn. Ṣe rọ hospital ṣe wọn ò rí 5-1 water wọn ò rí ṣe fáwọn aráàlú wọn ò rí iná wọn ò rí ṣe fáwọn aráàlú. Ṣé ẹ gbọ́ mi. À ń gbọ́ yín sà ń gbọ́ yín kọ́ yẹn tí ó ń pọ̀ gan rẹpẹtẹ sáré bá wa round it up bá ṣe ní kán pè yàn àwọn kàn ń wọlé gan. wọn ò rí ṣe fáráàlú wọn ò rí ṣe fáráàlú bàbá wọn dẹ̀ ló kàn bàbá wọn dẹ̀ ló ti ra gbogbo èkó tán kò sí nǹkan ojú pé ọpọlọ wọn ti sórí kodò wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe káwa ṣàfihàn nǹkan tá à ń ṣe ká máa lọ. Lágbára Ọlọ́run ẹ ṣé gan ni God bless you. Bẹ́ẹ̀ni ẹ ṣé gan ni God bless you ẹ ṣé gan ni sir bye sir. Kí lálá ṣe ojú ọpọ́n fún kóòtù wọlé yẹn bí 9 missed call ló ti wà. ẹ ló kọ́là ẹ kálẹ́ sà ọmọ ẹ kálẹ́ Mr. Dowu láti US ó dàbí pé mo save nọ́mbà yín mo lórúkọ yín tó yọ. Okay. mo fẹ́ pè ní last week or so nígbà tí ẹ gbé Mr. Oseni wá ẹ bá tún ní Oseni wá ìgé láti wá sọ nǹkan tó gbà lọ́wọ́ Tinubu ọtí lọ́pàá bú wọn ní Tinubu pé ó bẹ́tà kí Yorùbá ọmọ Yorùbá kó jẹ president dàkárà tá a jẹ Mr. Oseni ti gba gbàbọdè láàrin ẹ̀yin Yorùbá agitator ó ti àṣìbá àbúrò ẹ̀ ló pe Tinubu àbúrò òun ló pe Tinubu ẹ̀gbọ́n ó ti gba nǹkan lọ́wọ́ bàbá ẹ̀ kó tó bá sún mi lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn àwọn àgbà àwọn tó ń pe àwọn àgbà bàbá yẹn ti gbàbọdè bàbá yẹn ti gbà nǹkan tí mo fẹ́ sọ ojú bẹ́ẹ̀ lọ. ẹ ṣé gan ni ẹ jẹ́ kí n dá àwọn bọ́dà lóhùn ẹ̀yin tẹ́ bá ń pè ń sìn ẹ ṣì ó dùn ẹ jẹ́ kí n sáré dáhùn ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ó dàbí pé mi ò kí ló ṣẹlẹ̀ tí mò ń gbóhùn ara mi padà okay wọ́n ẹ̀ṣẹ̀ drop ni ẹ má bínú ẹ jẹ́ kí n sáré dá wọn lóhùn kò rí bẹ́ẹ̀ mi ò gbèjà wọn ò bọ̀ kò rí bẹ́ẹ̀ rárá ṣe mọ̀ pé ńgbà míì wà ọ̀rọ̀ máa ń wọnú ọ̀rọ̀ ẹ jẹ́ ká gbà wípé ẹnu máa ń gbé wa bọ̀ ọ̀hún míì nẹ̀ àwọn kan sọ wípé tó bá tiẹ̀ jẹ́ understand àwọn kan yìí dúró lórí wípé àwọn àsọ wípé Yorùbá Nation kọ́ kò ní ṣe bọ̀ nísìnyí ṣé
kọ́kàn lọ gbé president fún ẹlòmíì ṣé mo pé ọ̀nà bí tá a gbé ìrònú wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni but mi ò ṣáìdì bàbá o understand mi ò oníkálukú dẹ̀ ló ní opinion tiẹ̀ Mr. Ìdòwú mi ò kó opinion titi yín sọnù torí pé kí ni a máa ń pé gbọ́n ni bí mo bá ṣe sọ̀rọ̀ ní ibi báyìí lórí program lórí show mi àwọn ẹlòmíín lè fojú wo wípé wo bó ṣe ń sọ̀rọ̀ ó rude mo ti rí èèyàn kan tó kọ́mẹ̀ǹtì rí wípé yẹn bàbá tá à ń sọ yìí náà wípé wo bó ṣe ń bá bàbá yẹn sọ̀rọ̀ mo rí nínú kọ́mẹ̀ǹtì ni mo torí mo mọ̀ pé kò yẹ bóyá mo rude sí wọn ọ̀rọ̀ tọ́rọ̀ bá débi tó yẹ ká ti sọ ó yẹ ká sọ ó yẹ ká kó ní kálukú sòtítọ́ ọ̀rọ̀ ni nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé lọ́dọ̀ titi yín ẹ rí i pé nǹkan tó ń sọ yẹn ó kù díẹ̀ káàtó tó dẹ̀ jẹ́ pé lọ́dọ̀ ẹlòmíì náà kò ń ṣẹ̀yìn nìkan lọ́dọ̀ ẹlòmíì náà bọ̀ torí pé mi súnmọ́ wọn adẹ̀jọ́ máa ń ṣèpàdé ní gbogbo ìgbà tó ti yẹ yín mo mọ ibi tí tó fì sí tó ti yẹ yín sì mo mọ ibi tó fì sí àwọn náà lè ti ṣẹ̀mọ̀ torí pé ipò tí àwọn náà wà kò ń ṣe pé bóyá àwọn náà darapọ̀ mọ́ wa ọ̀hún fi gbogbo ara tètè darapọ̀ mọ́ wa wípọ̀rọ̀ because a ti rí àwọn tó jọ jẹ́ ọ̀rẹ́ tó ti wà lórí ọ̀rọ̀ yìí ní 30 years ago lórí ọ̀rọ̀ yìí pé kí Yorùbá kó dá dúró yìí wọ́n ṣe live program tí ẹni tó ń jọjọ́ rẹ̀ ni ò tán ti jọ gbà tán jọ ṣe tán lọ sí law school ìgbà tán wà ní Germany tán kan tó débi ìbàdí táwọn tó ti ní passion nínú ọ̀rẹ́ pé Yorùbá máa dá dúró Yorùbá máa dá dúró ìyẹn lè máa mọ̀ ẹ́ pọ̀rọ̀ Yorùbá máa dá dúró ìkó ń ṣe nǹkan àná kò ń ṣe nǹkan ìní ó bá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní 5 years ago àwọn kan ti wà Abíọ́lá gan wípé bóyá ó lérò ẹ̀ wípé bóyá táwọn bá débi àwọn máa ṣe báyìí àwọn kan tún ti wà before Abíọ́lá kó tó di pé bàbá Awólọ́wọ̀ gan àwọn gan ti wà before then ẹ ti ọtí sáà nǹkan tí mò ń sọ ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ yìí gùn gbọ́n nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ní 100% ni mò ń sọ mo máa ń sọ nǹkan kan wípé Ọlọ́run má jẹ́ ká fojú ọwọ́ ṣiṣẹ́ ká fẹ̀yìn ọwọ́ dànù ṣe rí bàbá tá à ń sọ yìí no ẹnu ọ̀rọ̀ yẹn bóyá bó ń ṣe gbé kalẹ̀ ní ó pẹ̀lú àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú èjì wọn 70 bàbá yìí 75 or 76 tẹ bá ń gbọ́ pé ọ̀sùn ọ̀hó bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n lè wà ní meeting from meeting to meeting to meeting ẹ understand ṣe tìtorí ẹ jẹ́ ká gbàgbé ẹ má bínú bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ ní ọjọ́ yẹn ní ká ṣe sọ wípé bọ̀ kò ń ṣe wípé kí ni mo fẹ́ lò ń bẹ̀ yẹn ni wípé ṣé mo pé pìrìsẹ́ńtà náà ni wọ́n ní láti ìgbà tán ti wà láti ìgbà èwe wọn wọ́n dẹ̀ yín ṣe títí dìsìn tí àwọn TV channel kan yìí máa interview wọn yìí máa ń ṣe one on one náà ńbẹ̀ dìbà yín sọ̀rọ̀ yìí bóyá ọjọ́ kan tán bá tún lọ màá láwọn TV kìíní ní Nàìjíríà yẹn náà ni tán yìí máa torí àwọn náà jẹ́ nínú àwọn pìrìsẹ́ńtà lọ́dún tó ti pẹ́ tó dẹ̀ jẹ́ wípé qualified lawyer ni wọ́n nínú UK yìí ibi tí mo fẹ́ lò mẹ́ẹ̀ ni pé àwọn náà mọ àwọn ènìyàn àwọn tó wá jẹ́ lára àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ tó ń jọ wà pẹ̀lú bàbá Awólọ́wọ̀ tó ń gbé báàgì pẹ̀lú wọn tó ń gbé báàgì àwọn jọmọ ọmọ sí bàbá ń gbà yẹn ọmọ àwọn tó ti wà nínú olóṣèlú yẹn ó mọ̀ wọ́n one tó súnmọ́ra nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó ti yẹ yín sìn bọ kò ń ṣe wípé bóyá ó ń ṣe wípé bóyá ẹnu tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wàhálà ti já sásán nìyẹn gbogbo ẹni ni mo fi sọ tó bá jẹ́ bẹ́ẹ̀ wàhálà wọn ti já sásán àìmásùn àìmáwo ọ̀sán òru wàhálà wọn ti já sásán adẹ ń gbàdúrà ní pé ká fojú ọwọ́ ṣiṣẹ́ ká má fẹ̀yìn ọwọ́ dànù gbogbo ẹni mo fi sọ yìí tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni o wàhálà yẹn ti já sásán nìyẹn bọ mo mọ̀ pé kò ń ṣe bẹ́ẹ̀ torí ẹ̀ mo bẹ̀ wá ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ jẹ́ ká gbàgbé ẹ jẹ́ ká kàn mọ̀ wípé àlàyé yẹn bọ́n ṣe gbé òun ló fà á pẹ̀lú títa fi gbọ́ ṣé mo ẹ ti bá rí respond èmi náà lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn náà is not torí mo mọ̀ pé mo mọ̀ nǹkan tó ń sọ ẹ má bínú kọ́lá ẹ jọ̀ọ́ issue tó wà nílẹ̀ mo kàn fẹ́ jẹ́ kí ká sort issue yẹn. mo fẹ́ sọ kó lè dùn lé ẹnu dáadáa
Okay, ẹ ṣé gan ni mà, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kálẹ́ mà, ẹ káàárọ̀ mà, torí mi wọ́n time tẹ wà lọ́dọ̀ yín mà. Okay. Mo fẹ́ bẹ gbogbo ilé torí mi náà wà lórí program ìjọ yẹn mò ń wò yín. Okay mà. Mo program yẹn mo rí pé àwọn tó ọ̀rọ̀ yẹn bínú ó pọ̀ gan ṣùgbọ́n lórúkọ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ àti gbogbo àwa Yorùbá tí wọ́n bá ń gbọ́ mi ń sìn mo bẹ̀bẹ̀ lórúkọ bàbá Òsínì ẹ bá mi dáríjì wọ́n o ẹ jọ̀ọ́ torí iṣẹ́ ńlá ni bàbá yẹn ń ṣe ṣe mọ̀ pé wọ́n ní pé in a day èèyàn máa ń ní 5 minutes grace màá fẹ́ kẹ́ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé ó bọ́ sórí níjọ́ yẹn ni ẹ bá mi dáríjì bàbá torí gbogbo à ń pèèyàn sọ́tún à ń pèèyàn sósì gan ó máa ń jẹ́ kí nǹkan kí àti sọ̀rọ̀ ń gbà mí kó lọ ti rin ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ àwọn àtẹnu ń jà torí tàbá ti dáríjì wọ́n ń sìn ó ní pé ìlépa wa Ọlọ́run má jẹ́ kó já sófo ẹ jọ̀ọ́ mo fi àsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ níjọ́ yẹn ó bí bàbá náà nú bàbá ní tó bá gbà bá kan bẹ̀tẹ̀ má jẹ́ káwọ́ bẹ́ẹ̀ ẹ bá mi dáríjì òun ẹ dáríjì òun àwọn mo dẹ̀ mọ̀ pé tó bá tiẹ̀ tún padà tún sọ̀rọ̀ gan àwọn náà wọ́n á tún sọ̀rọ̀ àgbà lẹ́nu ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó lọ ká kọjú síwájú Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ nípa ètò tí ní Dr. Zadi ó yà mí lẹ́nu o ṣùgbọ́n mo mọ̀ pé tó bá jẹ́ pé òkèké ló máa ń lékè igi Yoruba Nation ló máa lékè gbogbo àwọn ẹni burúkú. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa la máa lékè wọn. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Tí wọ́n lè ṣe. Lágbára. Wọ́n ò dẹ̀ nífẹ̀ẹ́ nìkan kan ní gbogbo ẹ̀yin ti sọ̀rọ̀ sórí. Wọ́n ò ní fi yín ṣàwárí. Àmín. Wọ́n ò ní fẹ́ ìjẹ́ yín ṣètùtù Nàìjíríà. Wọ́n ò ní fẹ́ ìjẹ́ tiwa náà ṣètùtù Nàìjíríà. Àtọmọ àtọkọ àti ìdílé yín gbogbo la máa péjú. Lágbára Ọlọ́run ká máa gbé àsíá ẹ̀ tá máa gbé sókè. Wọ́n ní ẹni àwa tí à ń fomijé fúrúgbìn ní bí Bíbélì ṣe sọ ó ní àwa náà la ó fa ayọ̀ ká lórúkọ lágbára Ọlọ́run wa la máa fi ayọ̀ ká lágbára Ọlọ́run àmàjẹ kó tí Èkìtì o ẹ̀kọ́ ní ká má dárúkọ ní ẹ jẹ́ ká kígbe ẹgbẹ̀rún ọ̀tẹ̀ kó lè tàn lẹ̀ mo tiẹ̀ ti fẹ́ máa pe gbogbo yín pé ọ̀gágun tó ló ń bá wa pa àwọn sójà àjọ ibo ló dẹ̀ wà tí wọ́n ń dìbò lẹ́kìtì tó ń ṣe gbogbo ẹ̀. ẹgbọ́n tí mo ẹrin tèmi náà pariwo látẹ̀kọ́ pé à ń wá wọn in case tó wá jẹ́ yìí náà lẹ́ bá wa rí wọn ẹ sọ wípé à ń wá wọn o. èmi mo ti pé yèyé dára mo ti rojọ́ pé ó ga o pé mo ti pé gbogbo yín mo ti pé ọmọ lókà gan kò kàn bọ́ sí pé kàn gbé ni pé àwọn jagunjagun irọ́ dàbò ni wọ́n wà torí tí àbá máa yẹ pé lójú ká fi máa han ojú báyìí kò ní mọ̀ bò tó ń ṣe o irú àwọn eléyìí wọ́n ń kẹ́rẹ̀ bá yóò bá pátápátá ṣùgbọ́n bákan méjì náà ni èèyàn máa dáríjì wọn ni èèyàn dáríjì wọn ṣùgbọ́n àti dá wọn mọ̀ ní among 12 there should always be Judas tí Judas ò bá dé mo mọ̀ tí Jésù bá wà láyé náà ó yìí máa tún fà á mọ́ra ní pé wò ó ti ṣe ṣùgbọ́n àti dáríjì ẹ jẹ́ ká fi wọ́n lé àti mọ̀ wọ́n àti mọ̀ kọ̀ǹdánù ìrẹsì so ká tẹ̀síwájú bàbá Tinubu àti àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ kékeré la ṣe nínú àṣírí àwọn tó ń ta ẹ̀dọ̀fóró ta ìfúta ẹnu lágbára Ọlọ́run àṣírí gbogbo wọn ò ní bò. Kò ní bò lágbára Ọlọ́run. Gbogbo wọn náà máa fẹ́ jẹ́ wọ́n ṣe tuntun Nàìjíríà torí àwa wà ní bíbá yìí ń sìn àwọn ọmọ wà ní ẹbí sì wà ní gbogbo òní kó ẹnì kọ̀ọ̀kan lọ wọn bá kàwá wọn máa kàwá pérépéré ni àwọn tó kò bọ́ lé lọ́wọ́ wọn mojú ní wọn ibẹ̀ náà máa lọ bá wọn tó máa fi bọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run àníjẹlẹ́bù lágbára Ọlọ́run àníjẹlẹ́bù ní bàbá wọn náà bá lè ṣe lásìkò ìgbà yẹn tó jọjú àṣejù yẹn lọ gbogbo nǹkan tó yẹ ọ̀tá bá mọ̀ ní kó máa dùnmọ́ ẹ̀ òfo ló máa já sí lágbára Ọlọ́run ẹ kú iṣẹ́ o ẹ jẹ́ kó máa ṣe tó wù wọ́n àwọn tẹ̀síwájú. ẹ ṣé gan ni God bless you ẹ jẹ́ kújọ́ mẹ́ta mà ṣàlàáfíà lẹ wà mà. ó dàbí pé ẹ change nọ́mbà ní nọ́mbà tí Nàìjíríà lẹ ń lò tẹ́lẹ̀ bọ́ ti Amẹ́ríkà lélẹ̀. àwọn ọmọ ti fún mi ní nọ́mbà ìbí ni wọ́n jẹ́ lọ́lẹ̀. Kò sí problem ẹ kú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run á bá wa tún lù wá ṣe ẹ ṣé gan ni mà God bless you mà ẹ kú gbogbo ìgbà ẹ ṣé bá mi kí gbogbo lé mà okay mà báyìí mà. ẹ wo mo bẹ̀ yín àwọn ọmọ mi náà ti bá mi bẹ̀ yín ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká ṣàforíjì fún bàbá wa Òsénì bàbá Ọ̀túnba Òsénì ẹ jẹ́ ká ṣàforíjì fún wọn ń ṣiṣẹ́ takuntakun
àti wípé ojú rí o, ojú rí. Àwọn kan máa ń sọ lórí program wọn, but gbogbo aṣọ kan náà máa ń sá sórùn. Ṣé rí gbogbo wa pátápátá, àyàfi àwọn tán gbójú jáde. Ṣé rí àwọn tán gbójú jáde, brother mi, sister mi, ìyá mi, bàbá mi, ẹ kún fàdúrà fún wa. Ojú ń rí, but torí pé tó bá má ro ibi sí ọmọlàkejì ẹ, tó bá wá ro ibi sí ẹ, wọ́n máa forí ara wọn máa fi gbé. Ìwọ try láti ṣe òtítọ́, kó dẹ̀ ṣe dáadáa, kó dúró sórí òtítọ́. Tó bá tiẹ̀ jẹ́ orí òtítọ́ lẹ̀mí ẹ jábọ́ sí, wàá lè mọ̀ wípé yes, orí òtítọ́ ni mo wà. Bọ̀ ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ojú wa ò gbọdọ̀ máa wí nǹkan tójú wa ń rí, kó jẹ́ wípé èèyàn tún máa dalẹ̀ orí pásítọ̀. Ẹ bá mi hold on sir, ẹ bá mi hold on sir, ẹ bá mi hold on. Kí a tún wá dalẹ̀ àwọn ọmọ Yorùbá nínú gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹni tó bá dalẹ̀ ọmọ Yorùbá, ó lè kúkú òjijì gan pàápàá, torí pé kí ni, Ọlọ́run nìkan ló ń bá wa rìnrìn àjò yìí o. Ojú ń rí o, mẹ́wàá ń ṣẹlẹ̀, bọ̀ torí pé a dúró lórí wípé ìjàngbara tá à ń jà yìí, àjà fúnra ra wa. Màá gbé yín padà, pásítọ̀. Hello sir. Hello. Okay, ẹ máa sọ̀rọ̀ yín lọ sir. Ẹ káalẹ́ sir, ẹ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà sir. Ẹ kújọ́ mẹ́ta sir. Àwọn ti Ṣàgámù kọ́. Èsùrùkùn ṣáà má gbówó lẹ̀ náà wẹ́. Àwa ọmọ nílẹ̀ rèé. Ẹ ọ̀rà sir. Ẹ kújọ́ mẹ́ta sir. God bless you sir. Ṣàlàáfíà ni. À ń gbọ́ yín sir. Gẹ́gẹ́ bí torí pé mo mì sí àwọn nọ́mbà yín níbi tàbí. Ẹ bá wa pa nǹkan tẹ́ fi ń wò wá yìí. Ó dàbí pé ẹ lísìn sí nǹkan tẹ́ fi ń gbọ́ mi. Nǹkan tó ṣe ń pẹ́ kó tó deliver nìyẹn. Ohun tí mo mì sí àwọn nọ́mbà yín ni látijọ́ yìí. Okay sir. Mi ò fi wà connected pẹ̀lú yín, ó dẹ̀ kámẹ́lá. Àwọn program yín, so but tí n bá wálé kí n ṣẹ̀kì àwọn láìní nọ́mbà tí mo lè pè é sí, wọ́n máa bọ́ sí wrong. Ẹlòmíì ibi mi ló máa direct. Wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn kan sọ bẹ́ẹ̀. Irú nọ́mbà kan tó wà nísàlẹ̀ ń bíbá, àwọn èèyàn kan máa ń send message síbẹ̀. Mo dẹ̀ ń bá brọ́dà mi kan polówó ọ̀rọ̀ físà ni. Nọ́mbà wọn wá wà ń bẹ̀, but most nọ́mbà yẹn náà máa wá ń pè, but nọ́mbà studio láti fi síbẹ̀ yìí. Torí nọ́mbà mi change ń gbàgbọ́n. Ẹ ṣé gan ni, God bless you sir. Ẹ ṣé gan ni sir. Yes sir. Ọjọ́ kan pẹ̀lú sir. Ṣé rí ìyá mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá Òsénì kí wọ́n má bínú, kí wọ́n jọ̀wọ́ kí wọ́n má bínú. Mo fi Ọlọ́run bẹ̀ wọ́n. Ṣé rí nípa ọ̀rọ̀ Yorùbá Nation, lótìtọ́ àwọn ènìyàn, orúkọ mi ní Apostle Abiodun Matthew Alátúnṣe Jeremiah. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn gbé ká ẹnu kákàkiri àti nǹkan tẹ́ ẹ sọ wípé ìbò tó ń bọ̀ yìí, pé àwọn Yorùbá lè sọ pé kí wọ́n má tún gbé lọ sí north, pé kí wọ́n kókó dárò pé bóyá pé kí wọ́n dìbò fún ẹnìkan. Ẹ wo bí kò sí nǹkan tí ó lè yọ kúrò bẹ́ẹ̀ tó jẹ́ pé Yorùbá Nation kò ní fi wáyé. Yorùbá Nation máa wáyé yìí. Lótìtọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ṣé mo pé mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lógún ọdún? Mò ń bọ̀ wá Ọlọ́run kò yá fún ọgbọ̀n oṣù. Ọjọ́ tí Ọlọ́run bá máa yọjú jáde ló yà gbogbo ènìyàn lẹ́nu. Kí ni mo fẹ́ fàyọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ lótìtọ́ nínú gbogbo nǹkan tí èmi ń dán rí, tí àwọn kan ń jáde ní ìgbà kan, Yorùbá Nation, kí wọ́n gbọ́ wá, kí wọ́n ṣe gbá, mo wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹnu lásán ni wọ́n ní àwọn arógun sá.
àwọn arúgbóṣá ṣe rí kí mo ṣe ní àwọn conversation kan tẹ́ pẹ̀lú ní ìgbìta ìmọ̀ jọ sọ̀rọ̀ lé lórí torí pé ọmọ gbọ́ ọ̀rọ̀ Ọbásanjọ́ ní just 2 minutes ní ìsìn torí pé tó sọ wípé God. Network yẹn wà okay sir. It's okay. Ṣé ẹ gbọ́ mi dáadáa? Kí lẹ ní bàbá sọ? Kí lẹ ní bàbá Ìyábọ̀ sọ? Mo ń gbọ́ ọ̀rọ̀ kan tí bàbá Ìyábọ̀ sọ ní òjì 40 minutes lórí kí lórúkọ ṣálẹ̀ yìí náà ṣálẹ̀ ó sọ pé whatever he requested, God has never disappointed him once. Mo máa jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ti disappoint yẹ. Nǹkan tí Ọbásanjọ́ Ọlọ́run ti disappoint tó pé ní 1999 kẹ́mi pẹ̀lú wọn jọ jókòó. Ohun tí Olúwa sọ fún mi mo sọ fún wọn. Wípé ohun ńlá kan bọ̀ èyí tó lé. Ohun ńlá kan bọ̀ èyí tó lé. Ohun ńlá kan bọ̀ èyí tó lé lórílẹ̀-èdè Nàìjíríà. Ohun ńlá kan bọ̀ èyí tó lé lẹ́ẹ̀mẹ́ta ní May 14, 1999 àwọn fúnra ni wọ́n pè nípasẹ̀ àbúrò wọn èyí tí a pè ní bàbá alájẹ wọ́n mọ̀ mí dáadáa Ọbásanjọ́. Ẹ ti máa lọ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lẹ́yìn máa ń sọ bẹ́ẹ̀ tí máa ń sọ bẹ́ẹ̀ ti dáadáa yá. Àwọn pásọ̀ yòókù wọ́n ń jẹun wọ́n mu ṣùgbọ́n èmi Apọ́sù Máṣe Abíọ́dún Aláṣẹ níbẹ̀ iwájú Ọlọ́run mi ò gbà kọ́bọ̀. Ohun tí Ọlọ́run ní kí n sọ mo sì sọ nígbà tó sì di ìdájí tàbí ìṣòro mo sì gbé báàgì mi mo sì jáde mi ò sì gbà kọ́bọ̀ bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ fàyọ ni pé kí àwọn èèyàn wa kí wọ́n má ṣe ní ìrẹ̀wẹ̀sì nípa Yorùbá Nation yìí èmi sọ bí Ọlọ́run mi ti ń bẹ àti agbára rẹ̀ kò ní sí ìdìbò ní 2023. Bẹ́ẹ̀ni. Ṣé gbọ́ pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ èmi kọ́ o. Mo ń sọ fáwọn tílé ni mo ń tẹ̀lé sọ fáwọn tílé pé èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ o èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Kò ní sí ìdìbò ní 2023 bí Ọlọ́run ti ń bẹ àti agbára rẹ̀ torí wípé ẹgbẹ́ olórí tó sọ orí tó kọrin ó ní fọkànrẹ́ balẹ̀ nínú Olúwa ṣùgbọ́n ìrètí ń bọ̀ fẹ́yìn ẹ fọkàn yín balẹ̀ ìrètí àyọ̀bọ̀ bí ẹnà ò bá ti kú sípò ìyàgà tó níyà ọlọ́mọ bí Joseph ò bá ti kú sípò ẹrú tó dẹni ìgbéga nílẹ̀ Íjíbítì kí Yorùbá Nation kó fọkàn balẹ̀. Àwọn tí Ọlọ́run máa fi rúbọ nípa ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ta sílẹ̀ nípa ìpakípa tí wọ́n ń pa ènìyàn tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá èyí tí tó gèètì lẹ́kọ̀ọ́ tí wọn ò rí nǹkan kan ṣe sí tó jẹ́ pé eré ti ara wọn àti ìdílé wọn ni wọ́n sá irú ẹ̀ ṣẹlẹ̀ nínú Bíbélì Sinakerubu wà ń bẹ ó padà jìyà ní President Sinakerubu Nebukadnesari wà ń bẹ ó padà jìyà ní Fáráò wà ń bẹ ó padà jìyà ní ẹ jẹ́ kí a dúró ká wo nǹkan tí Ọlọ́run yóò ṣe torí pé ìlú ẹlẹ́ṣẹ̀ ìlú tó ti ta ẹ̀jẹ̀ àwọn aláìmọ́ sílẹ̀ ìbọn tẹ́ fi ń gá ìdí ara ti yín ìbọn yẹn náà tẹ́ fi ń gá ìdí àwọn ọmọ yín lẹ́gbẹ́ lẹ́fi lọ pa àwọn ọmọ lọ́mọ lẹ́wà ní ará ìlú lára Ọlọ́run fúnra ara rẹ̀ ni ó ṣe iṣẹ́ ìdọ́tọ̀ Zabi Ọlọ́run bí abẹ́lẹ̀ àti gbàdúrà àwọn lè máa retí wípé àdúrà tàgbà kí Ọlọ́run tètè ṣiṣẹ́ bí Ọlọ́run bá tètè ṣiṣẹ́ lórí àdúrà ìbéèrè tiwa ó lè jẹ́ pé 100 people ló máa rí àṣírí ṣùgbọ́n tí Ọlọ́run fúnra ara rẹ̀ bá bẹ̀rẹ̀ iṣẹ́ tirẹ̀ gbogbo àgbáyé ni yóò gbọ́ ṣùgbọ́n èmi ń sọ bí Ọlọ́run ti ń bẹ àti agbára rẹ̀ kò ní sí nǹkan tí a ń pè ní Nàìjíríà àwa yìí dúró lórí Yorùbá Nation èmi ò bẹ̀rù express gàgà káàpù ni mo èmi máa sọ bí n bá pàdé àwọn ọlọ́pàá lọ́nà máa sọ fún dírẹ́fà mi flag Yorùbá Nation wà lóye tẹ ẹ bá máa mú mi ẹ máa I can never deny my God I can never deny my nation I'm from Yoruba I'm Ijebu man so I don't know the meaning of Nigeria what I couldn't know anything about kí ló dé tí mo bí ẹ nǹkan tí mi ò mọ̀ nípa rẹ̀
kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti sọ ìrètí nù kí oníkálukú kí ó jí kí wọ́n jí ní kíákíá kí a dúró lórí Yorùbá Nation yìí èmi mọ̀ wípé nípa àdúrà wa tí à ń gbà bí Ọlọ́run ti ń bẹ wọ́n lọ ti sọ ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní bí àwọn èèyàn wọ̀nyí bá gbóhùn wọn sí òkè èmi yóò sì wo ilẹ̀ wọn sàn nǹkan tọ́lọ́run sọ fún mi nìyẹn. Ẹ ṣé gan ni sà. Sà. Máa sọ kíní kan Dr. Zabi. Sà. Tó bá di ọjọ́ ikú mi. Tí Ọlọ́run bá sọ pé òun ò mọ̀ mí mọ́, màá bèrè ní ọwọ́ Ọlọ́run. Ní ọjọ́ ìdájọ́. Wípé ẹ jọ̀wọ́, ẹni tí mò ń sìn nígbà tí mo wà nínú ayé. Mi ò yálé babaláwo rí. Mi ò yálé oníṣègùn rí. Mi ò gbẹ́bọ rí. Ẹ jọ̀ọ́ sà, Bíbélì tí mo gbé. Ẹ sọ Ọlọ́run tí mò ń sìn nígbà tí mo wà nínú ayé kí n tó gbà wípé mo jẹ̀bi. Ọlọ́run bá ti lè sọ bẹ́ẹ̀ fún mi. Sà. Gbà pé mo jẹ̀bi. Bẹ́ẹ̀ ni my sister, kí n tó lè gbà pé mo jẹ̀bi. Ọlọ́run tí mò ń sìn nígbà tí mo wà nínú ayé, ẹ jọ̀ọ́, Ọlọ́run mo ti wá sọ́dọ̀ yín, ẹ sọ fún mi, kẹ́ ẹ tó dá mi lẹ́bi, kẹ́ ẹ tó rán mi sínú iná. Torí pé láti ìgbà tí ìyá àti bàbá mi ti bí mi, mi ò yálé babaláwo rí, my dear sir, mi ò sì gbẹ́bọ rí. A ti sọ wípé iṣẹ́ ìránṣẹ́ ni wọ́n ṣe nípa orílẹ̀-èdè Yorùbá Nation yóò wáyé. Ọlọ́run yóò gba gbogbo ògo. Ẹ jẹ́ kí wọ́n lè máa da agbẹ́dẹ́ káàkiri ilẹ̀. Ọlọ́run ń bọ̀ lẹ́yìn wọn. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni. God bless you sir. Ẹ ṣé gan ni sir. God bless you sir. Ẹ ṣé gan. Àmín sà. Ó dàárọ̀ sà báyìí. Yes sir. Now, pásítọ̀ mi láti Ìjẹ̀bú Express ọ̀nà Ṣàgámù náà ní church àwọn wà. Àwọn ló sọ bẹ́ẹ̀ o. Mo ti kọ orúkọ wọn sílẹ̀ ní àti Mr. Fatai Ogunribido àtàwọn kan bẹ́ẹ̀ àwọn ló ní kò ní síbò. Èmi ò sọ bẹ́ẹ̀, mímọ̀ pé Yorùbá Nation ó ti dúró. Kò ń ṣe wípé à ń ròyìn ìyẹn ti dúró. Ìgbà flag wa lèmi ń dúró dè wípé mi ò mọjọ́ tó máa jẹ́. But Yorùbá Nation dúró, Nàìjíríà dúró, Biafra bó bá àwọn kan àwọn dúró. Nǹkan tó bá bóní kálukú ló máa ń sọ. Nǹkan tó bá èmi lọ́wọ́ òun ni mò ń sọ yìí. Àwọn tá à ń wá pọ̀, ẹ jẹ́ kí n fi fídíò mi hàn yín ní àwọn tá à ń wá. Pásítọ̀ kí lorúkọ pásítọ̀ tán ní kò ní síbò yẹn náà, ẹ jẹ́ bá mi tẹ̀bẹ̀. Pásítọ̀ alákọ̀wé àgbèdè ni. Pásítọ̀ Bánkọ́lé àwọn Pásítọ̀ Bánkọ́lé. Ẹnjíníà ẹ̀jẹ̀ torí Ọlọ́run máa sáré sẹ́ndì fídíò ìsìn sìn. Lára àwọn tá à ń wá rèé o, wọ́n lérí gudugudu méje yàyà mẹ́fà àwọn bóyá tá a bá rí fídíò wọn wọ́n ń dìbò ní Kẹrẹ Èkìtì tàbí bó náà ti ń dìbò. Èmi ò tiẹ̀ ní kò ní síbò, èmi ò ní kò síbò. Èmi sọ wá o, ń sọ wá fọ́ èsì bò ojú dédé wí ẹ̀ ṣe o, èmi sọ wá o, ń sọ wá fọ́ èsì bò. Ẹ jẹ́ ọkọ̀ máa gbọ́ eléyìí lọ náà kí n máa wá fídíò yẹn, jẹ́ ká máa gbọ́ eléyìí lọ. Kẹ wo ibi tán bá lé ayé dé, àlórí gbígbé orí tútù tó ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́ yìí, tó jẹ́ pé nǹkan tó mọ ẹ tí ó yẹ kí ìyá mi jẹ òun ló ń fún ọmọ ẹ jẹ. Wọ́n sọ ọkùnrin 75% tó sọ di useless man. Kò rówó school san, bó sanwó school gan mọ́ lọ síbi iṣẹ́. Ẹ̀yin dẹ̀ rìn nínú owó. Ẹ wá pọ̀ǹpù owó yìí síta, à ń gbọ́ millions of dollars. 10 million, 100 million torí pé ẹ̀ẹ́dẹ̀ ṣe àṣeyọrí. Fídíò kan mò ń wá fídíò yẹn. Fídíò yẹn ó ṣàlàyé gbogbo ẹ̀. Ṣé rí bó ṣe wà yẹn tó bá kúrò ní Nàìjíríà báyìí tó bá máa délẹ̀ Ìgbò báyìí, ijó àti ìlú náà máa fi pàdé ẹ̀. Ẹnjíníà mi mọ̀ bóyá lè bá mi rí fídíò yẹn. Gbogbo àwọn tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí, kò yẹ ṣẹlẹ̀ àwọn different cases tó ti ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà. Ẹ jẹ́ kí máa yí jáde ní ọ̀la níbi tí àwọn tó wà táwọn lọ́la àwa ta ti kúrò yàtọ̀ tó láwọn wà ní wọn Nàìjíríà yẹn, ijó àti ìlú náà máa fi lọ pàdé ẹ̀. Kò sí iná, ṣebí tí iná bá wà iṣẹ́ máa wà. Tí iná bá wà iṣẹ́ máa wà. Gbogbo àwọn companies ńláńlá tó yẹ kán gbé wá sí Nàìjíríà, àwọn ò lè gbé wọn wá sí Nàìjíríà. South Africa, àwọn ìlú kéréje ló ń gbé wọn lọ. Àwọn tí
No, but it's a special kind. And so basically every year in Nigeria, we spend $15 billion. No be naira, dollars. 15 billion. Say that. 15 billion. Thank you. $15 billion dollars on diesel generators and the diesel to fuel them. Of that 15 billion, 12 billion is the fuel. Every year. Wow. From that 12 billion, yeah, there's an estimate that about 4 billion is invisible money. So like someone will say money. Some will say they delivered 1,000 liters. Snake chopped the rest. But they only deliver 700. Yeah. And then everybody who inside go chop the 300. The money. They'll go tell us a rat chopper. Or it evaporate or something. But $4 to $5 billion a year is stolen through that process. 4 billion that's stolen every year could add another 4,000 megawatts to the grid every year, which would double our capacity every year. So but some people not go agree. No. So we get wahala for our hand. And we've been doing this for 10, 20, 30, 40 years. And now we have the worst power sector in the world. Nobody wants the power sector to work. Because if you fix the power sector, nobody goes. Then this money no go come this again. Money go just disappear. And this is private sector, public sector, social sector. But for how long? For how long? Ẹ wo nǹkan tó ń ṣe fún wa. Ẹ wo nǹkan tó ń ṣe fún wa. Ẹ wo iye petrol tí àwọn èèyàn ń rà ní ojúmọ́. Ẹ wo iye diesel tí àwọn èèyàn ń rà ní ojúmọ́. Ṣé gbọ́ bẹ̀ yẹn dáadáa ṣá? Ẹ wo iye tó ń wọlé. Ẹ wo iye tó ń kó sínú àpò. Kéèyàn kan wá sọ wípé téèyàn kan bá débẹ̀, á ti pọ̀ jù. A ti pọ̀ jù. Ẹnjíníà ẹ bá mi sáré wo ẹni tí mo tá ń wá, gbogbo àwọn ọmọ Yorùbá là ń wá òun. Ó wà lórí WhatsApp yín, ẹ jọ̀ọ́ ẹ bá wa wò. Ẹ bá wa wo lára àwọn tá ń wá yẹn, ó wà lórí WhatsApp yín, ẹ bá wa wò lára àwọn bóyá fídíò yìí lè dọ́jọ́ wọn. Bá ṣe wá Pastor Bánkọ́lé náà là ń wá àwọn eléyìí náà. Èmi ò ní kò sí gbò. Bóyá mo mọ̀, bóyá kò sí gbò sí, èmi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ ló kọ́là, ẹ bá wa ló nǹkan tẹ fi ń gbọ́ wa yẹn, ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ mà. Ẹ kújọ́ mẹ́ta sà, ṣàlàáfíà lẹ wà sà. Àlàáfíà ni mo ṣe join ètò yín, mi ò mọ bí tẹ́ ti bẹ̀rẹ̀ gan, mo rí táìtù ẹ̀. Nǹkan tí mo yẹ Yoruba Nation ló going back. Bẹ́ẹ̀ ni sà. Tí generation wa yóò bá ti gba Yoruba Nation, àwọn ọmọ wa ò lè gbà o. Àwọn tó ń rúlu Nàìjíríà yìí, wọ́n rúlu ayé bàbá wa àti ìyá wa. Wọ́n tó rúlu àfù nínú ayé títí wa táwa tó rọ́nà lọ ká tó lọ sí lórí ìlú táwa ẹ̀. Ṣẹ́ro ẹ má bínú, ẹ jẹ́ kí n kọ́ mi. Ṣẹ́ro pọ́n rúlu àfù nínú ayé wa. Wọ́n ti rúlu àfù ẹni tó bá ti kọjá 80 years tó ti rúlu àfù ẹ̀. Ṣé ẹ̀sẹ̀ pọ́n tiẹ̀ ti rúlu 85% gan, ẹni àbọ̀ ẹ̀ lé 85 gan. Ẹni tó bá ti kọjá 40 years, 45, èmi kàn sọ ni pé wọ́n ti rúlu àfù tó kù. Wọ́n sọ fún gbogbo àwọn èèyàn pé ẹ jẹ́ ká lò ó. Because kò sí ní bá ṣe pẹ́ tó láyé àwa náà lọ ni. Bẹ́ẹ̀ni. Bá lò ó sìn, á lò fáwọn ọmọ tó ń bọ̀ àti ọ̀pọ̀ children wa, generation wa. Ìlú onílù ta sáwá sí náà, àwọn kan ló jà fún, àwọn tó dẹ̀ jà fún ò sí láyé mọ́. Number 2, Tinubu tó ń pariwo pé òun ló kàn lóòótọ́ o. Nǹkan tó kan owó lọ́wọ́, tó kan Bọ́lá Ìgè. Òun ló kàn. Òun ló kàn. Yeah. Wọ́n sì fi ń kọrin sí i. Wọ́n fi ń kọrin, ó kàn wọ́n tó bá pẹ́ wọn yí padà pé kò kàn wọ́n mọ́. Tinubu ló kàn lóòótọ́ ní ìgbà wọn kí rẹ̀. Tí wọ́n ti débi tó sọ pé òun ló kàn, òun náà ló kàn. Àtọ̀kùn láìpẹ́ Yorùbá Nation yìí o. Àníjà wọn bẹ̀, àti tó bá di ṣíṣe, a máa pariwo ni. Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n bá gbọ́ wa. Oh my God. Mo tún fẹ́ sọ kinní kan mà suggestion mo fẹ́ mú wa. Okay sir. Àwa tí a ti ní pálí ìlú tí a wà dání. Bẹ́ẹ̀ yín ṣe ṣe rálì ní London. Mega rally tó wẹ́ẹ̀bì tó yẹ. Wọ́n ṣe jẹ́ ká mú déètì kí gbogbo wa ká máa lọ Nàìjà ká lọ ṣe rálì bóyá wọ́n máa mú wa lẹ̀. Anybody ò gbọ́dọ̀ lo passport Nàìjíríà o. Ká gba visa sínú passport Amẹ́ríkà wa. Ká lè gbà sínú ti London everywhere tá a bá wà. Bóyá wọ́n wá mú wa lẹ̀ ń bẹ̀. Bóyá àwọn ìlú tá a jẹ́ citizen wọn a fẹ́ wo nǹkan tó máa ṣe. Bóyá fake passport tó ń gbé wa lọ́wọ́ àbọ̀ original
àbí tòótọ́ ni àwa fi mọ̀. lórí nǹkan tẹ́ sọ yẹn lórí nǹkan tẹ́ sọ yẹn mi ò fẹ́ play video kan tẹ́lẹ̀ torí time ò sí mọ́ but lórí eléyìí sì mọ́ láti play video yẹn ẹ drop ń sìn kẹ́ wá máa bá wa ká lọ ẹ máa rí reason tá a fi ní lè ṣe ok ẹ jẹ́ kí n sáré sọ fún yín ẹ máa rí reason tá a fi ní lè ṣerú ẹ̀ máa fi fídíò yẹn hàn yín sí bọ́ ẹ sọ̀rọ̀ yín sà. ẹyọ kan tó kù ni pé àwọn wèrè politician ìlú yìí kí ló dé tó jẹ́ pé London àti Dubai náà ń dé dúró kò eléyìí tó fẹ́ yọ kíní ọmọ ọlọ́mọ kò ṣe wá try ẹ̀ l'Amẹ́ríkà kò tẹ̀ fún àwọn dé bí àmọ́ nísìn bóyá torí pé lọ bíbá yóò fàyè gbà wọ́n kó tẹ̀ wá síbi kó tẹ̀ wá try ẹ̀ 99 years 1 day ní ẹ̀wọ̀n tó máa fún àtìyàwó ẹ̀ 99 years 1 day ní ẹ̀wọ̀n tó Amẹ́ríkà máa fún pẹ̀lú ìyàwó ẹ̀ ṣé ń gbọ́ mi. ẹ ń gbọ́ yín sà. bọ́tà àwọn oníṣẹ́ ìtọ́ pé London Dubai ló ń dé dúró tó ti ń ṣayékáyé ibẹ̀ láti lè jẹ ayékáyé wọn ò lè try ẹ̀ l'Amẹ́ríkà wọn ò bí wọn dá. mi ò mọ nísìnyí tó pé bẹ́ẹ̀ yẹn ló ń dé dúró àti Dubai wọn yẹn wọn wá síbí àfi tó máa káwọn ọmọ wa lọ skul bí nìkan wọn bá dẹ̀ lọ skul bí ọmọ tiwọn náà rádaràda ni kókùnrin máa lo etí kókùnrin wèrè sórí wọn máa jíjẹ máa fagbó kiri jọ. ẹ ṣe gan ni sà ẹ yẹ kí sáré show fídíò yẹn ẹ ṣe gan ni no going back ẹ ṣe gan ni o God bless you sir ẹ ṣe gan ni yeah no going back ó ló wà at risk o sister Esther ló sọ bẹ́ẹ̀ o wọ́n dẹ̀ sọ fún yín pé ó máa lọ dúró dè yín ní airport ni ṣe rí nǹkan tí kinní yẹn ò ṣe lè possible ni wípé ṣe rí àwọn people yìí àwọn òyìnbó yìí hàn tí ìyọ okùn ní ọrùn wa torí pé kí ni bí àwọn bàbá tá à ń sọ yẹn báwọn ṣe ń gbowó ilẹ̀ tó ń gba owó ilẹ̀ torí pọ́n ṣe gọ́vnà fún 8 years tó dẹ̀ máa gba owó yẹn tó máa fi já ọmọ táwọn bí tó jẹ gbogbo ìyá lọ́jà yẹn ọmọ tí òun bí ọmọ tí ìyẹn náà tún máa bí tán tí ìlóyún ẹ̀ ọmọ ni mò ń sọ ọ tó ti ń pèsè owó sílẹ̀ fún báwọn ṣe ń gba owó ilẹ̀ yẹn bẹ́ẹ̀ náà làwọn òyìnbó yìí náà ń gba owó ilẹ̀ lọ́wọ́ gbogbo àwọn ìlú tó kó lẹ́rú ọ̀hún lè tú okùn lọ́rùn wa ta ló gbọ́ interview tí prime minister wa ní UK tó sọ pẹ̀lú bàbá búbù níbi tó ti lọ pàdé ní last week ẹ jọ̀ọ́ mo fẹ́ rí yes or no ẹni tó bá gbọ́ interview yẹn ó béèrè lọ́wọ́ ẹ̀ náà wípé why tí ò fi Nnamdi Kanu sílẹ̀ ó ní ṣebí London ló jókòó sí tó ń bú òun ìṣó tó máa ń sọ wípé kò sẹ́ni tó bú Queen rí ẹni tó bú Queen rí ẹ gbọ́ ibi tó respect Queen dé tó bá ń ṣe speech bóyá gba birthday ẹni tàbí nǹkan kan ìṣó táwọn èèyàn wọ́n máa ń ṣe patí ẹ̀ tó máa jókòó báyìí síwájú tv nígbà tó jẹ́ pé wọ́n wà nínú living room ẹ̀ ní bọ́n ṣe respect ẹ̀ tó nígbà tí wọ́n ṣe àṣemáṣe fún lady tó ń fẹ́ láti Amẹ́ríkà torí pé ó jẹ́ foreigner tó fẹ́ ìyàwó tó fẹ́ last kí lorúkọ ẹ̀ ní mo ti gbàgbé sọ́ọ̀nì ìmọ̀ ọmọ yẹn ọmọ Yorùbá ni mo ní picture ẹ̀ ń bíbá ẹ̀ tó ròhun àtọmọ mi ó lọ sí yunifásitì ọmọ mi ní 2 weeks ago tọ́jọ́ ya picture lady yẹn national TV ló ti bring wọn down gbogbo àwọn royal family tó fi sọ fún wọn pé nǹkan tẹ́ ń ṣe fún ẹni tẹ́ fẹ́ àṣeyàwó ìkó make sense racist nìyín ìyẹn ni bàbá búbù sọ wípé Nnamdi Kanu ń bú òun bíbá ṣẹ́yìn ò pa àwọn èèyàn ẹ̀ ni ṣé òótọ́ ọ̀rọ̀ kan ló ń sọ ni tẹ́yìn wá sọ wípé torí pé ó ń bú ẹ. ẹ ló kọ́là ẹ ká lẹ́sà ẹ kújọ́ mẹ́ta ṣàlàfíà lè wà ẹ bá a ṣe ní pápá àpàṣà. ẹ ká lẹ́sà ẹ rà sà. ó jẹ́ pé kinní yẹn ó ń crack láti ọ̀dọ̀ yín ariwo wà ń bẹ látọ̀dọ̀ yín.
Okay, ó ti better. Ó ti. Àti Tinubu àtọbásanjọ́ ní ilé tí wọ́n lọ́mọ àlè náà especially Ọbásanjọ́ especially Ọbásanjọ́ ọkọ̀ tí dùn mí fún mi pé wọ́n ti wá lọ jẹ balógun ìbò tàbí ìlú omi ṣé wọn mọ̀ pé gbogbo agbára báwọn balógun ló Ọbásanjọ́ máa tà fún Haúsá ikọ̀ yé wọn fífò yẹn ikọ̀ yé wọn fífò yẹn ó dùn mí kan mo ti máa ń sọ jẹ́rí ká bá gba Yorùbá nation níwọ̀n àtijọba gan àtijọba gbogbo wọn mọ iṣẹ́ tí wọ́n gbà àtijọba wọ́n bú àwọn bàbá wa wọ́n bú wọn fún wọn àlá wọn kó wà lẹ́rú wọn kàwé o wọn lọ́lẹ̀wé wọn ọmọ wa tún dídí lọ́sẹ̀ bí gbogbo àwọn ọba ìsìn kàwé ṣùgbọ́n kàwé ojú tì wọ́n rùn àwọn ọmọ yẹn rùn ìtìjú ńlá ni kí queen kó tó sẹ́gbẹ̀ẹ́ wọn àwọn èèyàn tí wọ́n queen wá ní queen ọmọ ọba tí wọ́n pe orí wọ́n pera wọn ní aládé kí wọ́n dó lẹ́gbẹ̀ẹ́ queen káwọ bóyá nàìjíríà bóyá wọn Yorùbá máa fẹ́ gbájú wọn ìtìjú ńlá gbogbo yín ka ìwé aláàfin kó wàjà yìí ọlọ́ọ̀kọ́lọ́ba jẹ́ bàbá sí rere sí afẹ́fẹ́ rere bàbá kàwé ju Ṣàngó lọ wọ́n ka ìwé ju ọ̀rọ̀ míyàn lọ bọ̀ ibo náà ẹ̀sẹ̀dì ọ̀dọ́ ní kan tó lọ ibo ọ̀dọ́ tí wọ́n gbélé gan táwọn gan dogun wọn tó jọba tí wọ́n rí bíìsì ìtìjú ńlá tí wọ́n ìtìjú ńlá ní ti ẹni àwọn aládé ẹ̀fọ́nra aládé ibo ládé náà wà kí ni túmọ̀ aládé náà kí ni túmọ̀ ẹ̀kẹ́ túmọ̀ ẹ̀fọ́ ojú òtì gbogbo yẹn ẹ̀rùn ọmọ aládé lè ní náà. ẹ ṣe gan ni brother mi ẹ ṣe gan ni God bless you ẹ ṣe gan ni ẹ ṣe gan ni lórí nǹkan tí máa play fídíò ẹ ló kọ́là ẹ kalẹ̀ ibole tí ń pè wá sà tàbí mà ni. Hello ẹ kalẹ̀ o ó dàbí pé àwọn eléyìí ṣì ń play love lọ́wọ́ wọn ti gbàgbé pé àwọn pè sórí program now ẹ jẹ́ ká sáré play fídíò yìí kẹ́ lè mọ reason tó jẹ́ wípé ọ̀rọ̀ passport ó fẹ́ lọ ṣe rally ní Nàìjíríà kò lè work torí pé kí ni àwọn people yìí hàn tí ì fi okùn sílẹ̀ gbogbo rally tó ń ṣe ní all over àwọn people yìí ń gbọ́ ó ń gbọ́rọ̀ Boko Haram ó ń gbọ́rọ̀ èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ ìpọ̀rọ̀ èyí tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ ní last month yìí ó dé ọ̀dọ̀ àwọn prime minister wa náà ó gbọ́ sí náà ó gbọ́ sí bó ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí fídíò yìí fẹ́ sọ fún wa ẹ jẹ́ ká gbọ́ interview yìí kẹ́ lè fi mọ̀. ó máa dá padà ọ̀gájọ́ fàlákẹ́ ó máa ṣubú pa ẹ́. ara àwọn tá a máa ń sọ ìgbọ́dọ̀ mi sọ̀rọ̀ nílò wọn ṣe ní tèkìlélẹ̀ bọ̀ lára àwọn tá àwọn alẹ́lẹ̀ ẹ ṣàmọ̀ wípé láti ẹ̀ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ àwọn wáwọn eléyìí náà àwọn pásítọ̀ àwọn pásítọ̀ kí lorúkọ ìyẹn náà pásítọ̀ Bankole. If our elders tell us that we are going,
we are going. But as I'm talking now, every bandit on Yoruba land, we are in the camp now. We are waiting for you. We are in the camp. We are preparing down for you. We will not have AK-47. We believe in the ancestral power of our Oduduwa. We will crush you. We will crush people one after the other. Bring your AK-47. See, no AK yet. Nothing. Nothing. All those AK now, forget. See bush here. This is a neutral ground. You see neutral ground? You see neutral ground, left and right. Now, gbogbo àwọn tá à ń wá nìyẹn o, ìdìbò ń lọ èmi ò sọ bẹ́ẹ̀ pé kò ní síbò, gbogbo àwọn tó ń sọ bẹ́ẹ̀ lèmi ń gbé bọ́ bí mo ń sọ̀rọ̀ wọn yẹn o, àwọn ìtarí fídíò wọn lélẹ́yìí o. Now ẹ jẹ́ ká wá lọ sí fídíò eléyìí tí brọ́dà wa tán ní kóníkàlùkù gba visa sórí pálí ẹ̀ kó wá lọ fèsì wọn. Nǹkan tẹ́ máa fi mọ̀ wípé àwọn pípù yìí mọ̀, torí pé kí ni, táwa bá kúrò nínú oko ẹrú, ó máa nira fún wọn láti máa gba ìṣákọ́lẹ̀ yẹn lọ́wọ́ wa. Ẹ wá wo ìṣákọ́lẹ̀ tí ọ̀tán ti gbà. Ẹ wo ìṣákọ́lẹ̀ tí wọ́n gbà tán dẹ̀ yìí ń gbà lọ láéláé. Eléyìí ni mo fẹ́ lò, nǹkan tí mo fẹ́ lò lélẹ̀, eléyìí ni mo fẹ́ lò, eléyìí ni mo fẹ́ lò, nǹkan tí mo fẹ́ lò lélẹ̀. Ẹ má bínú, èmi àti ẹnjíníà lájọ ń jà nínú stúdíò. Kẹ má rò pé bóyá mo ń dá sọ̀rọ̀ ẹ pé kí ló ṣẹlẹ̀. A jọ ń dùn nǹkan mọ́ra wa lọ́wọ́ ni. Nǹkan tí mo fẹ́ lò ọ̀tọ̀, nǹkan tí ẹnjíníà fẹ́ gbé sí ọ̀tọ̀, mo ṣe ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ má bínú o. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé àwọn pípù yìí ó mọ nǹkan tó ń ṣe wá. Ó mọ nǹkan tó ń ṣe wá. Tẹ bá rí fídíò yìí, tẹ bá rí interview yìí, ẹ máa fi mọ ibi tí ṣòro wa yẹn gangan tó wà. Ó dẹ̀ mọ̀ wípé táwa bá ti jábọ́, ó máa lera fún wọn kó tó wá máa gbà ìṣákọ́lẹ̀ lọ́wọ́ wa. Mo gbé kọ́ yín lẹ́ẹ̀kan, mo rí pé ìyàwó yín ṣì ń sọ wípé ẹ ká alẹ́ ṣàlàfíà lẹ́wà, ẹ kújọ́ mẹ́ta. Àdúpẹ́ fọ́lá o. Mo kàn ní pé kí mi náà sáré dá sétò ni. À ń gbọ́ yín. Gbogbo nǹkan tí ó ṣe, gbogbo nǹkan tí àwọn bàbá yẹn náà ń sọ, gbogbo ẹ̀ náà ni gbogbo wa náà ń gbọ́. Bọ̀dá pàbẹ́ tó àlàjẹ́ pé ẹ̀yin tẹ wà ní ohun yẹn náà gẹ́gẹ́ bí iṣẹ́ táwa náà ṣe ní Nàìjíríà bíbá, because lónìí wò ní ìsìn kankan ṣẹlẹ̀ tó yẹ pé Haúsá ó na ọmọ Bọ́lá ni ó na ọmọ 3 years débi pé àwọn boys tàṣà wà ń bẹ̀, àwọn náà sábà mẹ́sàn pé ìwọ yìí bó tiẹ̀ ní kú lónìí. Wọ́n náà wà mọ̀ pé kálí mọ̀ pé torí àwọn ẹ̀rọ ìwádìí pé àwọn lágbájá náà wà mú náà wà pa náà wà ṣe kíní kan, so àwa náà sáà nílùú tó kó tẹ́ wa lọ́rùn. But ẹ jẹ́ kí ní lọ́dọ̀ wa bíbá yìí ní Nàìjíríà bíbá yìí, ẹ̀yin tí ẹ tún súnmọ́ àwọn bàbá tó wà lókè bíi Professor Akintoye, àwọn bàbá ẹ bá try láti jẹ́ kí a mọ ibi tí à ń lọ báyìí, because of pé nísìnyí tó bá máa tó bí October ń sìn, a máa bẹ̀rẹ̀ campaign láti máa ṣe rally. Ìgbésẹ̀ táwọn náà lè máa ṣe nígbà, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì inú wọn ń dùn sí bá a ṣe ṣe rally tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn polówó Yorùbá Nation fún wọn, opportunity là ń jẹ, a máa ní Yorùbá Nation náà lè ṣe, gbogbo wọn ti ní determination, but tó dà yẹ pé kán sọ pé à ń bí ni, ṣe wọn pé tó bá yẹ pé ló fẹsẹ̀ múlẹ̀ tó bá pọ̀ mọ́ ní skul pé ẹ bá ní pé kí ló kọ́ skul lónìí, á sọ pé ni, but tó bá yẹ pé àbí ilẹ̀ sọ fún wa ní A àti B, so option méjì ni. So nísìnyí àyà ti fẹ́ máa fowó tàn wọ́n, àti fẹ́ máa rí bọ́n ṣe fẹ́ máa fowó tàn wọ́n sí i, so káwa náà máa ṣe rally, tá a bá ti lè máa ṣe rally ní Nàìjíríà bíbá. Mo wà bẹ́ẹ̀ sọ pé àwọn àtàwọn bíbá gan everybody wọn kò sẹ́ńtà àti polówó fún tí wọ́n dẹ̀ ti rẹ́dì, but ẹnìjọ́ mẹ́ta yìí
ó ti fẹ́ mọ ìrẹ̀wẹ̀sì ti fẹ́ mọ dé bá wọn díẹ̀ díẹ̀. Ok, mo ti gbọ́, ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ kí ẹ lọ join mi padà lórí program kẹ́ wá gbọ́ nǹkan tí máa sọ ń sìn. Ẹ ṣe gan ni, ẹ bá mi drop lọ́dọ̀ yín. Ẹ ṣe gan ni brother mi tẹ́ sọ̀rọ̀. Ọlọ́run ò ní kúrò lákàyè yín, àdúrà gbogbo wa máa gbà á, máa jọ gbé flag náà sókè ni. Ọlọ́run ò ní fi kú tó yáwọ́ pa wá báyìí, gbogbo wa pátápátá la máa gùn lẹ́mìí, wá nígbà lẹ́yìn gbogbo wa pátápátá. Now ṣẹ́rí nǹkan tẹ́ sọ yẹn, plan tó ti wà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni wípé the last awareness tí a fẹ́ ṣe òun ni ti Èkó yẹn, òun ni ti Lagos State. Ẹ dẹ̀ máa mọ̀ wípé ti Lagos State yẹn ó kù 2 days or 3 days ló kù kó tó di wípé wọ́n lọ ṣe oró nílé Chief Sunday Igboho, torí pé àwọn tó wà nídìí ẹ̀ àwọn làwọn fẹ́ lọ bẹ̀, àwọn náà dẹ̀ lọ wà nídìí orò tó rò fi ń ké. Ṣé understand sí? Tó bá ní kídàjì Nàìjíríà kan jẹrun lénìí, wọ́n ní agbára ẹ̀, wọ́n ní owó ẹ̀, wọ́n ní gbogbo everything ẹ̀. But wọ́n ní kinní kan tí ò ní kinní kan, Ọlọ́run ló ń balẹ̀ ṣinṣin. Òun lọ̀rọ̀ tiwa, òun lọ́lọ́run ṣe wà lẹ́yìn wa títí di èní eléyìí. Ká ṣe awareness yẹn, kọ́rọ̀ paperwork gbogbo àwọn ibi tó yẹ kó ní kán máa yà sí, torí pé kí ni wọ́n sì dúró lórí wípé kò ní dá àwọn pípù yìí, wọ́n ti kó wa, wọ́n ti jẹ wá ju wípé a fẹ́ sọ wípé a kàn fẹ́ lọ face wọn just like that. A lè sọ wípé àwọn ọ̀jọ̀gbọ́n tó jókòó láti ronú báyìí ká sọ wípé wọ́n gọ̀, ọ̀n mọ nǹkan tó ń ṣe. A gbọ́dọ̀ lọ fi ẹ̀mí wa ṣòfò just like that. Kó tún wá pa wá lẹ́nu mọ́ just like that. Kọ́rọ̀ wa má lọ dàbí nǹkan tó ẹ̀ǹdì sí ọ̀rọ̀ EndSARS, kó má lọ ṣẹlẹ̀ sí àwa tá à ń sọ wípé a fẹ́ lọ. Torí pé wọ́n ní yà ò tó yà ló máa na ọmọ kékeré, ló máa ní kò ní dáa fún ẹni tó na òun. Wọ́n ní tíyà bá tó yà, ó tún máa sọ wípé ẹ ṣe sà ọ ẹ ṣe mà ní. Ibi tí mo ná mẹ́ ni wípé tó bá mú wa, tíyà bá wá dùn wá lórí, Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwa gbogbo fúnra la máa sọ pé òkè, ìgbà tá a ti rí wípé bóyá nínú 1000 tó ti mú ọ̀tá wa bóyá bíi 80, 1000 tàbí 800, wọ́n ti mú ọ̀tá wa bíi 800, wọ́n ti mú balẹ̀, ó ń kù bíi 200. Ṣé àwọn tó kù 200 yẹn ṣọ́ ní káwọ́ sókè pé ẹjọ́ ẹ torí Ọlọ́run? Mo fi lo òwe ni mo lò ń bẹ̀ yẹn, torí pé kí ni àwọn pípù yìí ní owó, wọ́n ní gbogbo nǹkan ọjà, ó kàn fẹ́ jẹ́ ká fúnra wa ṣé bíi ti àwọn ọmọ Yíbò ni, kó wá tún wá tàgí wa lórúkọ tí ò ń ṣe tiwa, kó wá tún wá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wá. Níbi tí wàhálà yẹn tó dé, kò sí àwọn èèyàn tó jẹ́ pé bóyá wọ́n yìí lè sọ pé òkè ọ̀pá o. Àwọn tó wà ní òyìnbó náà lọ wá pé wọ́n ń ṣe ọ̀pá nìkan, ẹ fowó ọ̀pá ránṣẹ́, ẹ fowó kinní kan ránṣẹ́, torí pé wọ́n ti gbé àwọn èèyàn, wọ́n ti fún wọn gbẹ. Àti mọ́ wọn lọ sẹ́nu gan, ó ti di ìnira fún àwọn èèyàn. Bọ́dà mi àti sísà mi bọ́ àwa dúró lórí wípé níjà ò ní ṣẹlẹ̀ bọ́ àfẹ́ kó pọ̀. Òun ló fà á tó fi jẹ́ wípé ó ń tọ gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn èèyàn kan ti gbé tó ní àṣeyọrí nínú ẹ̀. Báwo ló ṣe rìn? Àwọn olúwo ló dúró tì wọ́n, àwọn olúwo ló wà pẹ̀lú wọn, báwo ló ṣe ṣe? Rome is not built in a day. Lóòótọ́ 5 million wá gbọ́n tí ń di 7 million sìn, bọ́ á máa padà jèrè ẹni. Ọjọ́ tí ọmọ kékeré tó bá bí kọ́ ló máa pe owó, ọjọ́ yẹn kọ́ ló máa rìn, ọjọ́ yẹn kọ́ ló máa bẹ̀rẹ̀ sí ní ló máa ti mọ bàbá àti ìyá ẹ̀. Ó máa kọ́kọ́ kọ́gbọ́n báwo ló ṣe ń jẹun, báwo ló ṣe máa rìn, báwo ló ṣe ń sọ̀rọ̀, gbogbo everything. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìrìn àjò yìí, gbogbo nǹkan tó kó sọ́wọ́ pọ̀ gan ni.
títorí ẹ̀ brọ́dà mi àti sísá mi èmi o mo sì dúró mo dẹ̀ yín fọwọ́ sọ̀yà wípé èmi ò mọ̀ bóyá bò máa wà bóyá kò sí but ẹ má jẹ́ ká wò ó bóyá ọlọ́ ti ń dìbò wọ́n ti ń ṣe kinní kan nǹkan kí nǹkan tó bá wọn nìkan dì president ò bá bọ́ bẹ́ẹ̀ lọ́la ṣebí president wà ń bẹ̀ nísinsìnyí náà tá la fẹ́ lọ kò ṣe bóyá tí president bá bọ́ bẹ́ẹ̀ lọ́la la máa sọ pé òkè o àṣemọ́ o ẹ ti ká lọ níyẹn lọ́kàn ẹ má jẹ́ ká jẹ àjẹkùn ìyà ni ó jẹ mo sọ nínú program bíi méjì mẹ́ta tó kọjá tí mo ń ṣe ń sìn ẹ má jẹ́ ká sọ sọ́ọ̀nì èmú wa di àjẹkùn ìyà ni ó jẹ ẹni tí ò tó ní náà tó lọ ń dènà dé ni àjẹkùn ìyà ni ó jẹ ẹ wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ wo àwọn fídíò ẹnjìníà lo fídíò kan níjẹta bọ́jọ́ wo ń bí báyìí bọ̀bọ́ kan tán lọ bá tán gba 4,000 plus lọ́wọ́ ẹ bá mi wá fídíò yẹn jáde ká sáré wò ká tó gbọ́ interview yìí àwọn pípù yìí gbọ́ náà owó yìí dẹ̀ wà wọ́n fẹ́ ṣe wá lọ́ṣẹ́ because wọ́n ti mọ̀ wípé bàbá lákù bàbá wọn tílùú yẹn bá pín sí méjì kò possible ni àjẹbáyà ìjẹ òṣì tó ń ṣe wá yẹn kò lè ṣẹlẹ̀ mọ́ including àwọn ọba yẹn àwọn ọba ìgbà tó bá ọba olúlọ̀yọ́ tàbí olúbàdàn 2 months ago kò ju bóyá bí a month or 2 months tólúbàdàn tán débẹ̀ a bá wọn ṣe meeting ẹni tó bá mọ ibi tó ń pè ní clubhouse àwọn tó bá wà lórí ètò ní clubhouse ní ọjọ́ yẹn bàbá sọ náà ojú gbogbo ayé ni mo ṣe ń sọ yìí pẹ̀lú meeting tó bá wa ṣe ní ọjọ́ yẹn olúbàdàn sọ pé àwọn wà lẹ́yìn wa àwọn ní interest lórí nǹkan tá à ń ṣe. A dẹ̀ bẹ̀ wọ́n a sọ fún wọn reason gbogbo ẹ̀ pẹ̀lú nǹkan tí brother wa tán pè wọlé ń sìn kí ló sọ wọ́n sọ wípé àwọn tán kàwé àárí àǹfààní kankan lára àwọn tán kàwé tán fi ń jọba ń sìn àwọn tó lọ sí school gan I'm sorry to say mi ò dẹ̀ tún sọ́rí lọ́nà bòmí wọ́n ṣe làákàyè jù wọ́n lọ torí pé kí ni àwọn ò ta ogún bàbá wọn anyhow. Ìgbà tó Olúbàdàn tó máa sọ́ọ̀sì wọ́n sọ wípé ìgbà tí spíkà wọn máa jáde tó máa sọ̀rọ̀ wọ́n lólúbàdàn wọ́n sọ wípé ẹni tó bá wù àwọn làwọn lè fi joyè. Number 2 ẹni táwọn fi joyè ó school nìbàdàn á dẹ̀ gbàládùúrà ní àìpẹ́ láì jìnnà ní agbára gbogbo àwọn tó kọ́kọ́ tẹ̀lé Yorùbá dó lágbára àwọn tọ́lọ́run sọ pé àwọn náà nílẹ̀ wípé ẹ̀yin lẹ nílẹ̀ yìí o adá yín síbí báyìí o adá àwọn òyìnbó kan máa wà báyìí o adá àwọn Ghana báyìí o pé lágbára àwọn tó ń pè pé ẹ̀yin ò nílẹ̀ kò sígbà tí Fúlàní ò nílé yín kúrò láàfin torí pé kí ni nǹkan tó mú yín tẹ́ fi sọ wípé ṣebí ó lọ sí school nìbàdàn ni oyè tọ́ sí ẹni tó lọ sí school nìbàdàn náà ó yìí máa jọba àbàdàn tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run àdàbí tí ẹ bá gbọ́ ìyà tó ń jẹ àwa ọmọ Yorùbá yìí tó bá jẹ́ pé ẹ gbọ́ ni bọ́ tó bá jẹ́ pé ẹ gbọ́ èpè kọ́ nínú àwọn Fúlàní àwọn bòròró tẹ́ fi ń jọba yẹn á wá ní ọjọ́ kan wọ́n máa ti kó ìbọn kó àdá ni tó máa wọnú ààfin tó máa ní yes pẹ̀lú bó ṣe wà yìí àwa lọ bá kàn tó máa lé yín tẹ́sẹ̀ yín ò ní balẹ̀ tó máa gbadé lórí yín bóyá máa jẹ́ nìyẹn but by the time tí Ọlọ́run bá ṣe ògo fún àwa Jámánì ló bá rí àwọn bìtìkọ́ìn náà ní ọba tó pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí àwọn náà máa ń dáṣà wípé ilé ìgbìmọ̀
Hooray! The Yoruba are changing their mindset. We are for mindset change. We want to cheer ourselves and our target people of the world that Yoruba mindset is finally changing for the better. From downward thinking to upward thinking, from poor to good, from bondage and oppression to freedom, from backwardness to forward progression, from ignorance to knowledge, from primitivity to modernization, from darkness to shining light, from poverty to wealth, and from dying to living. They have had enough. The people are the Yoruba, forced to live in a country since 1914 with other tribes of far different cultures, history, and future, but have now realized and known better that to continue to live in that same country with some of these other tribes is no good for them at all, and not good for their generations to come. They have found wisdom. They are changing their mindset and are getting out of their entrapment in that geographical expression that they have been in to form and freely run their own country, their own heritage, their own land. They are breaking out from under the slabs to growing and being seen by the whole world. Hooray! That is the message, and see, all Yoruba are now beginning to sing the same song. There's much work to be done on the land of our birth, exalted, exalted, for the whole world to see. Blood, truly, they say, is thicker than water. Hi, I trust that you too can make something, anything, that is both expressive and impressive at the same time, such that if anyone sees or hears it, they will run with it, shout it out loud to the whole world and clap for the Yoruba people on this great achievement of the changing of their minds about finally leaving the failed country. Well done, all you blessed Yoruba. All change, please, all change. Hello, dear Yoruba descendants. We know these are trying times. Please keep your heads up while we work towards a better nation. The central account is here, and here is the information you need to contribute to the Yoruba Nation. For PayPal or Zelle, www.paypal.com. Please use finance@ysdf.ca. For World Remit, Yoruba Self-Determination Foundation USA, 25 Peel Central Drive, number 203D, Brampton, Ontario, L60 3R5, Bank of America, account number 313100005614, routing 02-600 9593. Thank you. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Define Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.